أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على أشرف سيدنا محمد وعلى آله وصحبه وسلم سبحان الله الحمد لله لا إله إلا الله الله أكبر الله أكبر الله أكبر لا حول ولا قوة إلا بالله العظيم. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ti wà kí gbogbo ayé tó wà, ọba tó máa bẹ nígbà tí ò sí ẹ̀dá kankan mọ́. Kábíyèsí Allahu Akbar. A dúpẹ́ lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala tó ṣọ́ wa títí di wákàtí yìí. A dúpẹ́ lórí ọmọ, a dúpẹ́ lórí ọkọ, a dúpẹ́ lórí bíbẹ láyé tá a wà láyé, a dúpẹ́ lórí àlàáfíà. Ẹnu ta fi ń ṣe ọpẹ́ ní ọjọ́ títí òní, k'Ọlọ́run má jẹ́ kí a fipò ṣe ní ọjọ́ títí ọ̀la. Àpadà sí aburú, àpadà sí ìgbà, k'Ọlọ́run má jẹ́ kó dé bá èmi àti yín níbikíbi tí ẹ ti ń gbọ́ mi, níbikíbi tí ẹ ti ń wò mí. Àbáànú Ọlọ́run ọba pàdé àárín àwa àti Ọlọ́run Allah subhanahu wa ta'ala, abẹ́ kó má dàrú kó má bàjẹ́. Àárín àwa àtàwọn olólùfẹ́ wa kó má dàrú kó má bàjẹ́. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo, ọlá ìníkù, ọlá la hawla wala quwwata illa billahil azim. Àwa tara Allah subhanahu wa ta'ala akí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ àti gẹ́ ọlá Ọlọ́run ọba kó lọ máa bá síwájú wa ọ̀gá wa, ẹni tí Ọlọ́run rán sí wa pé kó wá fi wá mọ̀nà. Àtúbọ̀tán oore gbogbo àsàlátù tó ń ṣe lọ́jọ́ títí òní náà kó tó wá jẹ́ torí kọ̀ọ̀kan èmi àti yín níbikíbi tí ẹ ti ń gbọ́ mi àti ibikíbi tí ẹ ti ń wò mí, àtẹ̀yin tẹ́ tún máa wò wá létà àti tẹ́ máa wò wá lọ́jọ́ iwájú. Àpadà sí aburú àtúbèrè dọ́dọ̀ Allah subhanahu wa ta'ala kó má tọ́ sí orí kọ̀ọ̀kan wa. Ọlá títóbi, ọlá agbára, ọlá la hawla wala quwwata illa billahil azim. Orúkọ ẹ̀mí tí mò ń sọ̀rọ̀ pé tí ìyípadà Dr. Zabby Sanusi, aya ọba olórí Sanusi láti ìlú UK ní Newcastle tí Ọlọ́run jẹ́ ká tẹ̀dó sí. Gbogbo ẹ̀yin tẹ́ bẹ̀rẹ̀ sí ní join wa, ẹ máa type ibi tẹ́ ti ń join wa. Ṣé láti Cairo ni, láti Dubai ni, láti Saudi Arabia ni, UK ni, bóyá Canada ni, Australia ni, all over the world, ibikíbi tẹ́ bá ti join wa. Ẹ jẹ́ ká máa type ẹ̀. Bóyá ẹ̀yin tẹ́ bá jẹ́ first timer náà, kẹ́ jẹ́ ká mọ̀ wípé first timer ní àti bólẹ̀ ti darapọ̀ mọ́ wa. Ká tó gbé àwọn chief wa wọlé, a máa tó fi wọ́n joyè báyìí. Àwọn sheikh wa, àwọn chief wa, àwọn ustaz wa, kí Allah subhanahu wa ta'ala kó túbọ̀ bá jogún àlàáfíà fún wọn. Ẹ̀mí gígùn àtàlàáfíà téèyàn fi máa ń jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ní ti dáadáa. Ẹ̀mí gígùn àtàlàáfíà téèyàn fi máa ń jèrè iṣẹ́ ọwọ́ ọmọ ẹ̀ ní dáadáa. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa jogún ẹ̀ fún àwọn sheikh wa. Àárín àwọn àti ìyàwó àti ọmọ kó má dàrú kó má bàjẹ́. Àárín àwọn àtọlọ́run wọn náà kó má dàrú kó má bàjẹ́. Àpadà sí aburú, àpadà sí ìgbà. Wọ́n ń ta ní 10 kobo ni, wọ́n ń ta ní ẹra méjì gba ẹyọ kan free ni. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó má tọ́ sí wọn. Ọlá kun fayakun, ọlá ìjẹ́kan ṣoṣo Ọlọ́run, ọlá ìníkù Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahil azim. Now, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh Sheikh. Ẹ máa introduce ara yín lálẹ́ yìí, ibo lẹ ti darapọ̀ mọ́ wa o, ibo lẹ ti join wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh sir. Ṣé aburú àpadà sí ìgbà. Wọ́n ń ta ní 10 kobo ni. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين وإن الله يحب المحسنين وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا ونبينا محمد عبده ورسوله صلى الله عليه وسلم. Ọba tí ó ti dúpẹ́ fúnra rẹ̀ kẹ́dà kan tó dúpẹ́ fún. Ìyìn fún Ọlọ́run ọba náà, ọba tó ti yìnra rẹ̀ kí ẹ̀dá kan tó yìn. A gbé Ọlọ́run ọba náà ní gíga kan tí ẹ̀dá kan ò gbéga àyàfi tó fi gbéra rẹ̀ ga. Kò sí ẹ̀dá bí Ọlọ́run, ọba tí ó jẹ́ pé àmọ̀ bẹ̀rẹ̀ rẹ̀ ni, ó mọ ìbẹ̀rẹ̀ èmi àti rẹ̀, ó mọ ibi ọjọ́ tá a kúrò láyé. Ṣùgbọ́n àmọ̀ bẹ̀rẹ̀ Ọlọ́run, ẹ̀dá kan ò sì ní mọ̀, ẹ̀dá kan ò sì ní mọ̀pin Ọlọ́run. Òun náà ni ó fi wá jẹ́ pé Al-Hayyu Al-Qayyum ló fi kíra rẹ̀ kó ní ọba ayé. Òun náà ni òun ọba tí ń jẹ́ pé òun náà ni òun rọ́pò ara òun fúnra ara òun. Kò lẹ́rọ̀gún, kò lẹ́bùn, kò lágbà kan. Ọba náà ni As-Samad. Òun náà ni ọba tí ó jẹ́ pé òun náà ni ó dá dúró. Kò gbára léèyàn kan, gbogbo ẹ̀dá ní ronú kan. Ọba náà ni ọba tí a wá dúpẹ́ fún, atọrọ ìkẹ́gẹ̀ fún aṣíwájú wa ní Ànábì Muhammad. Ìkẹ́ Ọlọ́run ọlá Muhammad.
gẹ́gẹ́ bí dókítà ṣe wá sọ pé wọ́n ní kí n introduce ara mi gẹ́gẹ́ bí orúkọ tèmi òun náà ni Abdulrasheed ọmọ Mọ̀yíbí Adéníyì Mọ̀yíbí ọmọ Fìdípọ̀tẹ̀ níjẹ̀bú Òde àwárí ọmọ arówójóyè ojóyè méjì pọ̀ Allahu Akbar Allahu Akbar ọmọ òjòyè wọn ní jẹ that I'm from Ìjẹ̀bú Òde and then my both parents are from Ìjẹ̀bú Òde from the royal family of Fìdípọ̀tẹ̀ bí ó ṣe jẹ́ nìyẹn a sì wà ní Ìkòròdú là wà bẹ́ẹ̀ náà ni a sì tún wà ní Manchester náà bákan náà méjèèjì ni orílẹ̀ méjì ní rẹ́ẹ̀nì lọ́lọ́run kádàrá pé kí a máa jẹ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí ó ṣe jẹ́ nìyẹn sà. alihamdulilayi rọ̀bìnrin alami iṣẹ́ rí wípé wọ́n ní ọmọ ọ̀n lè mọ ọmọ pọ̀n bí ta ló lè mọ ọmọ pọ̀n bí ọlọ́mọ kó wá wí ṣé mo sọ òwe yẹn dáadáa. Bẹ́ẹ̀ni. Tó wá jẹ́ pé mi ní í sìn mi ò fi pé bóyá máa kí n délédélé bẹ́ẹ̀ bọ̀ mọ́ṣá láti baraka láìpẹ́ ẹ̀gbàgbélé olúwa ṣeun alihamdulilayi rọ̀bìnrin alamin adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ ti wà lórí ètò ṣe ti bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ jẹ́ ká pe àwọn tó kù wá especially àwa tá wà ní Nàìjíríà náà kọ́ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn tó wà ní gbogbo ẹ̀yìn òkun kódà gan ọ̀rọ̀ yìí kan ọ̀rọ̀ ẹni tó bẹ̀rẹ̀ látòrí ibo ló súnmọ́ Nàìjíríà jù láti Kútọ́nù Ghana Lomé lọ síwájú bẹ́ẹ̀ yẹn Togo kó tó máa lọ sí gbogbo èmi ní South Africa gbogbo bí tọmọ Nàìjíríà lè wà lẹ́yìn lókè òkun tó ti lè kọjá bọ́dà kódà gan bọ́dà tó Níjẹ̀ òun ṣe Nàìjíríà but wọ́n ti bọ́dà làwà kí lẹ wí. Bẹ́ẹ̀ni mo ní ṣáàdì náà kì í ṣe lára Nàìjíríà àti bẹ́ẹ̀ni kò ń ṣe pé bóyá ọ̀rọ̀ àwa tá a wà ní Europe nìkan bóyá ẹni tó wà ní bóyá America ni o UK ni o whatever a mú láti ilẹ̀ pẹ̀pẹ̀ láti fẹ́ gbé di pé kí tiẹ̀ ní ǹjẹ́ àti ẹ̀ ronú kí tiẹ̀ ní fúnṣọ̀ wa kí ni kí la àfẹ̀yìntì wa ní ayé ìgbà kan bóyá bí àwọn onítọ́mọdé ò bá tàn ó máa bá àrọ́bá dẹ̀ ní bàbá tàn tó bá jẹ́ bí òwe oh my God mo ń ju òwe lálẹ́ yìí Ọlọ́run má jẹ́ kí n tàbọ̀ òwe kí n má fi mo lọ́mọdé tí ò bá tàn ó máa bá àrọ́bá. Bẹ́ẹ̀ni ẹ̀rí nípa. Okay now. Bẹ́ẹ̀ni nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé bóyá bíi 70s 80s àwọn tó bá wá sílùú òyìnbó tó bá kàn wá ṣe course ni àwọn tó wá sílùú òyìnbó wọ́n wá ṣe business ni wọ́n dẹ̀ ń padà lọ sí Nàìjíríà but nísìnyí kàkà kó wá sàn lára ọmọ ìyá kínní kan ó fi gbogbo ọmọ ẹ̀ bí obìnrin òun ló jẹ́ ń sìn àtọmọdé àtàgbà àtìyá 80s gan ó fẹ́ lọ pátápátá in short nínú àwọn tó wà ní ìlú òyìnbó ń sìn kò ń ṣe pé bóyá mo kà nínú pépà tà èmi rí ẹni tó sọ fún mi ni ọkùnrin ni mi rò kò tiẹ̀ tí wàá tún wá wọ̀ sí tó yìí ń gbà yẹn bóyá mò ń sọ̀rọ̀ bóyá bíi 10 years ago ń sìn lọ́rọ̀ tí mò ń sọ yìí. ẹni tó jẹ́ pé in short tó bá sọ pé bóyá bíi royal family àwọn náà jẹ́ kan nínú wọn. mo kàn pàdé onítọ̀hún ni mo fẹ́ lọ ra mọ́tò níbì kan lọ́jọ́ náà lọ mo rántí dáadáa bíi 10 years ago bóńtọ̀hún ṣe wá síwájú mi nìyẹn ṣá ló bá dọ̀bálẹ̀ ń bá wí pé irun funfun wà lórí ẹni yìí lèmi náà bá sáré kúnlẹ̀ fún tọkọ mi bá wà lórí iṣó ọkọ mi ó máa rántí story tí mò ń sọ ẹ̀ torí mo sọ story yẹn fọkọ mi mo padà introduce onítọ̀hún yẹn sọkọ mi gan pàápàá ló bá ṣàwájúwe ara ẹ̀ ṣá wípé àṣé mi ò mọ òun ni ṣe bó ṣe wá júwe ara ẹ̀ yẹn mo wá bóyá dárúkọ dáàdì ẹ̀ mo wá ti rójú dáàdì ẹ̀ yẹn ní ojú ẹ̀ straight bó ṣe sọ yẹn pé àǹtí mi ẹ̀ mọ̀ mi èmi ọmọ ọlọ́gọ́jà báyìí mi ń bá di mọ̀ pé má bínú mi ò mọ̀ pé wọ́n nípa tí mo ti rí un fún lórí ẹ̀pá àgbàlagbà olóńdọ̀wálẹ̀ fọ́ mi ọmọ kékeré yìí ṣe mọ̀ lọ́rọ̀ kan ṣá kí má kó ọ̀rọ̀ lọ later tá wá change phone number tá bẹ̀rẹ̀ sí ní wà máa ń pera wa ni mo wá sọ fún pé báwo ni ìgbà wo ló máa ń lọ lé ó ní àsìsítà èmi ò lọ Nàìjíríà báwo ó lọ sí Nàìjíríà mọ́ ó ní dájì ti kú mọ́mì ti kú ó ní grandma wọn ìyá kò jù la máa ń pe grandma wọn kẹrẹni tí mo mọ̀ dáadáa ni
wípé grandma náà wípé ti kú, wípé àbúrò òun dẹ̀rẹ́ ó wà ní UK ń bí báyìí torí ẹ̀ ọ̀rọ̀ tí mò ń sọ ọ̀rọ̀ Ireland ní Dublin ọ̀rọ̀ tí mò ń sọ ní Ireland ṣá. Ìyẹn ti wò ó pé bí Nàìjíríà ṣe wà pé kí lè wọ́n fẹ́ lọ ṣe ilé òun ò lọ sílé mọ́ òun kó òun ra settle down pẹ̀lú ìyàwó àtọmọ ni. Kí ló lè farú àwọn story báyìí? Torí wípé ilé ò fẹ́ ṣe é padà lọ mọ́ ni. Tògò ń ṣe kí bóyá ìlú òyìnbó yẹn ló dùn mọ́ wa nínú. Ẹ wo 10 years ago sígbà yìí. Ẹ tún wá wà wọ́n ní 20 years ago, ẹ wà wọ́n ní 30 years ago. Kí ni future wa yẹn gangan láti padà sílé sí Nàìjíríà? Wípé ká tiẹ̀ àwa tá a wá sílùú òyìnbó ń bíbà bí ìgbà tó jẹ́ wípé èèyàn wà nínú kò jọ àhámọ́ kò jọ nǹkan kan. Ẹni tó bá wà ní Nàìjíríà wọ́n lè fojú máa wo aráàlú òyìnbó wípé àwọn gbádùn àwọn ń ṣe kinní kan tó bá dé ìlú òyìnbó tó bá rí ẹni in short nínú àwọn tó wà nílùú òyìnbó bóyá 5% ló ń gbádùn ló ń gbá ìgbádùn yẹn gangan. Imagine 5%, that means to say 95%. Tá bá tún ní ká pín 95% yẹn bóyá àwọn bíi 45 náà ra wà díẹ̀ òkè àwọn bóyá bíi 40 àwọn yẹn báyìí tó bá rí living wọn ìlú òyìnbó yìí náà dẹ̀ ní gbogbo wa wà tó lè jẹ́ pé ilé wù wá láti padà sí ó wù wá láti settle down. Ẹlòmíì máa wà nílùú òyìnbó yìí 2 years 3 years kò rí pátí lọ kò tiẹ̀ bá wọn lọ ilé oníkòmọ gan pàápàá ni iṣẹ́ ní 24/7 kó tó sanwó ilé kó tó sanwó kinní kan iṣẹ́ ọjọ́ kan ìbá ọjọ́ kan tó bá máa ní láàárín ọ̀sẹ̀ kan yẹn péré ó fẹ́ fi lọ ṣe shopping ó fẹ́ fi ṣe shopping sílé ó fẹ́ fi sebẹ̀ ó fẹ́ fi gbọ́n sí freezer ó fẹ́ ṣe gbogbo ẹ̀ ó fẹ́ sùn nínú ẹ̀ tó bá tún jẹ ọjọ́ kejì bá ó tún ti bẹ̀rẹ̀ kó gbójú ojí mi yìí ni. Kí lẹ rò wípé nǹkan tí mo fẹ́ ká jọ gbéyẹ̀wò nìyẹn wípé ó wà very very important wípé ǹjẹ́ a tiẹ̀ ní ẹni ṣé òpó kan tiẹ̀ ṣì wà lọ́jọ́ iwájú tàbí ń sìn gangan ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ bísímìlà ìsà. A'udhu billahi minash shaitonir rajim, bismillahir rahmanir rahim, alhamdulillah. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ó jẹ́ pé khalaqal insan ọba tí ó dá gbogbo ẹ̀dá. Ọba náà ni ọba tí ó jẹ́ pé ó dá wa ní dhakara wal untha, ó dá lọ́kùnrin ó dá lóbìnrin. Ọba náà ni ọba tí ó dẹ̀ kì í ṣe pé kò kì í ṣe mistake. Àkọ́kọ́ ni pé nǹkan tí a bá kọ́ wò ni pé kí ni à ń pè ní orílẹ̀-èdè àti pé kí ni ìdí tó fi jẹ́ ká nífẹ̀ẹ́ orílẹ̀-èdè wa. Wọ́n ní nǹkan tí wọ́n ń pè ní orílẹ̀-èdè, what we call a nation, is a body of people united by a common descent, history, language, culture, and then that live or inhabit a particular country. Nǹkan tá à ń pè ní nation nìyẹn. Ìyẹn ni pé àwọn èèyàn kan tí wọ́n kó jọ papọ̀ tó jẹ́ pé nípa kókó jọ wọ́n jẹ́ pé láti ìran kan náà jọ wá tí ó jẹ́ pé wọ́n jọ ní ìtàn kan náà tí wọ́n jọ ń sọ èdè kan náà tí wọ́n jọ ní ìṣesí kan náà tí wọ́n sì jọ ń gbé ní agbègbè kan náà ohun tí wọ́n pè lórílẹ̀-èdè nìyẹn. Àwọn Yorùbá wọ́n tú orílẹ̀-èdè pé nation pé orílẹ̀ ẹ gbọ́dọ̀ nílẹ̀ èdè ẹ gbọ́dọ̀ ní èdè tí ẹ sọ. Eléyìí ló wá fi hàn wá pé ó ní nǹkan tí Ọlọ́run fẹ́ fi ṣe tó fi jẹ́ kó fi dá wa. Ìyẹn ni pé kò kí ń ṣe a máa sọ pé Ọlọ́run ṣe mistake ni ló dá wa sí orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bíi pé tó pè wá tá a jẹ́ ọmọ Nàìjíríà. Ọlọ́run ọba ò ever ṣe mistake o. Ọba fa'alu liman yurid ọba ṣe yóò wù ni ṣùgbọ́n kò ní ever ṣe mistake rárá. Ọlọ́run ọba ń jẹ́ ká mọ̀ nípa báwo ni òun ṣe dá wa ibi tá a bára wa nítorí pé àwọn míì ń query pé Ọlọ́run, why don't you even create me in Europe or America or France or Germany? Why is it that maybe you created me in Nigeria? Ìyẹn ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló ń béèrè question yẹn ó wá jẹ́ pé rhetorical question ni pé Ọlọ́run ó ṣe wá jẹ́ pé irú bí ló dá mi even ní àwọn tó ń ṣe eré ẹ̀fẹ̀ tí wọ́n pè wọ́n ní stand up comedy wọ́n ti ṣe ọ̀pọ̀lọpọ̀ eléyìí ṣùgbọ́n eléyìí bíi pé nígbà tí a ń query authority Ọlọ́run wá sọ fún wa nínú Suratu Hujurat ní sura 49 verse 13 Ọlọ́run ní ba'da a'udhu billahi minash shaitonir rajim bismillahir rahmanir rahim ya ayyuhan nasu
inna khalaqnakum min dhakarin wal untha waja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu inna akramakum inda Allahi atqakum inna Allaha alimun khabir. Ọlọ́run ní yá ayọ́ anas, Ọlọ́run ní mo pè yín ọmọ ìdé ènìyàn. Inna khalaqnakum, èmi mo dá yín o, min dhakari wal unsa, ní ọkùnrin àti obìnrin. Waja'alnakum shu'uban wa qaba'ila, èmi ni mo wá ṣe yín ní kíni o, mo ṣe yín ní orílẹ̀-èdè. Shu'uban òun ni wọ́n pè ní nation, wa qaba'ila àti tribes. Ìyẹn ni pé ńgbà tí ẹ bá wà ní as a nation, you have different tribes. Gẹ́bí Nigeria ń sìn, a ní 3 major tribes, a sọ 250 dialects. Ìyẹn ni pé àwa Nigeria, wọ́n ní we are the most populous nation in the world, the most populous black nation in the world. Ìyẹn ni pé àwa lápò tóbi jù ní gbogbo àgbáyé, we are now over 200 million people living in Nigeria. Ìyẹn náà lọ́lọ́run wá ní pé mo dá yín ní orílẹ̀-èdè àti ní oníranran. Ìyẹn náà nípa pé mo dá yín ní tribe oríṣiríṣi, ní ẹ̀yà oríṣiríṣi, ìtààrọ̀ fún kẹba lè mọ́ra yín ni o. Inna akramakum inda Allahi atqakum, ẹni tó lápọ́nlé jùlọ níwájú èmi Ọlọ́run ni ẹni tó páyà èmi Ọlọ́run. Inna Allaha, dájú Ọlọ́run, alimun khabir, ọba tí ó mọ̀ ni, ọba tí ó sì máa fúnni nírò ni. Eléyìí lọ́lọ́run fi define ní ìdí tó fi dá wa sí orílẹ̀ different nation, because nígbà tá a bá sọ pé à ń complain kí lọ́lọ́run ṣe dára sí Nàìjíríà, àwọn tó lọ́run dá sí Philippines ni ń sì ń kọ́ ebi àwo nǹkan tó ṣẹlẹ̀ ní Greece, tó ṣẹlẹ̀ ní Turkey ní ẹnu bí ìjẹta sí ìjẹrin sìn, tí earthquake ti pa over 100 tí ọ̀pọ̀lọpọ̀ ilé ti wó. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Philippines, typhoon kan ló ṣẹlẹ̀ lọ ní last week, another one máa tún ṣe landfall ní weekend yìí. Àwọn àmà wò pé kí la ṣe fọ́lọ́run, wọ́n ṣe mọ́kọ́ fọ́lọ́run náà, ṣùgbọ́n Ọlọ́run ló mọ̀ dá wọn síbẹ̀. Ìyẹn náà ló fi wá dé pé ìdí tó fi wá dá lórílẹ̀-èdè àti ní ìranran òun náà ní ká lè bá mọ́ra wa. Nínú pé kíyàn wá kọ́ wà lórílẹ̀-èdè yẹn. Ẹlẹ́ẹ̀kejì, ìdí tí ìfẹ́ ìlú gbọ́dọ̀ ṣe wà ní ẹ̀mí yẹn. Ali karamallahu wajhahu, Ali tí ó ń jẹ́ pé khalifa ẹlẹ́ẹ̀kẹrin, ó ní huhibu watoni minal iman. Àwọn míì máa sọ pé àdìsí ni, àdìsí kọ́, ànábì kọ́ ló sọ, Ali ló sọ eléyìí. Ó ní huhibu watoni minal iman, kíyàn nífẹ̀ẹ́ ìlú rẹ̀ nínú ìgbàgbọ́ ló wà. Ìyẹn ni pé nínú faith ni ó wà pé love your nation. Nínú nǹkan tí a sọ lé ní ohun mo fi ṣe wá fún ọmọ mi láàárọ̀ yìí, pé Ọlọ́run ò ṣe mistake tó fi dá wa sí Nàìjíríà o. We shouldn't query him, because ó mọ̀ pé the best place tóun fẹ́ dá wa sí, tá bá migrate lọ sí àyè míì, bóyá wá lọ sí ìlú mi, ìdí tó máa fi ń jẹ́ pé ẹ̀rẹ̀ gbogbo wa tá bá wà láyè kan, ìfẹ́ ìlú yẹn máa wà lọ́kàn wa nítorí pé Ọlọ́run ṣe ó mọ̀ọ́mọ̀ dá wa síbẹ̀ ni. Kí ló wá dé tó fi jẹ́ pé ẹni tó jẹ́ pé ó wà ní Philippines náà máa sọ pé òun fẹ́ lọ sọlidé ní Philippines, ọmọ Kenya náà máa sọ pé òun lọ sí Kenya, ọmọ France máa sọ pé òun náà padà sí France, bíbù kó wà ní UK. Kí ló dé tó fi jẹ́ pé kó rí bẹ́ẹ̀? Ìdí tọ́lọ́run fi dá ni pé àwọn èèyàn rẹ̀, àwọn history rẹ̀, àwọn culture rẹ̀, ibẹ̀ yẹn ló wà. Bẹ́ẹ̀ náà ni àwa náà bí history wa, culture wa bó ṣe wà náà pẹ̀lú wa ní Nàìjíríà ni. Èèyàn kò ní máa sọ lọ lórí títì tí mo ìdé láti ọ̀dọ̀ yìí, mo ń lọ mo ń ṣe work mi lọ lórí títì ní Manchester. Àwọn èèyàn kan dẹ̀ ó pàtì ó dẹ̀ slow mọ́tò ẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ṣe monkey chant, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń ké bí ọ̀bọ sí mi ò ṣe kọ́kọ́ fún náà, mo dẹ̀ ń lọ lórí títì ni. Ṣùgbọ́n ǹjẹ́ kò ẹ́ bà ṣẹlẹ̀ sí mi rí náà ní Nàìjíríà? Ta ló wá máa ṣe bí pé ké bí ọ̀bọ mọ́ mi àbí ké bí ológbò mọ́ mi? Ṣùgbọ́n ó sọ fún mi pé mi ò kí ń ṣe aráàlú yẹn nìyẹn, ó sọ wípé mi ò wà pẹ̀lú wọn nìyẹn. Therefore, yìí maybe tí ó bá lè ṣẹlẹ̀ sí mi tí mo jájèjì, mo wá fẹ́ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ̀yin tí ó jẹ́ pé ẹ̀ ń gbé níbẹ̀. Ìyẹn náà ló fi wá jẹ́ pé tá a bá sọ̀rọ̀ nípa ṣé hope wà nítorí pé Ọlọ́run ọba kò ṣì wá dá síbi tó dá. Ẹ sì máa wo ọ̀rọ̀ Yorùbá máa sọ pé ilé làbọ̀ sinmi oko. Kò sí bí yàn ṣe lè, you can never live in Britain and become a British, never, it's not possible. You can never live in America and become an American. It's not possible. Òun náà dẹ̀ láti rí tó ti ń ṣẹlẹ̀ yìí.
even àwọn tó bí síbẹ̀ gan pàápàá tó jẹ́ pé wọ́n jẹ́ dúdú wọ́n sọ fún wọn pé you don't belong here. èèyàn kan wá sọ ṣé èèyàn kan máa dá mi dúró sí nítorí pé mo wá láti Ìjẹ̀bú àbí mo wá láti Ẹ̀gbá bí o rò pé ó ṣẹlẹ̀ síyàn kan rí. èèyàn kan wọ̀ ẹ́ bà sọ fún mi ní skul rí pé mo dúdú jù àbí èèyàn kan ó wá jẹ́ pé ó pupa jù. ìyẹn náà ló fi wá jẹ́ pé ìdí tá a máa fi wá mọ̀ pé gbogbo nǹkan tó ń pè tá à ń pè lórílẹ̀-èdè ó ní ìdí tọ́lọ́run fi dá nìyẹn. nítorí bẹ́ẹ̀ ká wá nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yẹn nínú ìgbàgbọ́ ni. ìyẹn ni pé kò kí it's not wrong for you as a Muslim when you have that love of that country in your heart. ìyẹn náà ló wá fi wá jẹ́ pé nǹkan tá a wá sọ lẹ́ni ni pé hope yìí wà ní Nàìjíríà bí ó tilẹ̀ jẹ́ pé gbogbo nǹkan ń dàrú lẹ́ni Ọlọ́run ọba tí ó jẹ́ pé ọba tí kì í ṣe mistake ni. èmi máa sọ pé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ tó bá níbẹ̀rẹ̀ ó gbọ́dọ̀ lópin. gbogbo ọlọ́pàá ń ṣe bó ṣe ń ṣe wọ́n ń ṣe bó ṣe ń ṣe kò sẹ́nibọ̀dì tó envisage pé SARS máa ṣẹlẹ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà bí ọ̀sẹ̀ 2 sí 3 sẹ́yìn kò síyàn kan tó ever dream ẹ̀ therefore if maybe tíyẹn bá lè ṣẹlẹ̀ ó fi hàn wípé ifun àwọn èèyàn tí wọn ò mọ̀ wá rí Hamilton tó jẹ́ pé ó jẹ́ Formula 1 bí o kò dé Nàìjíríà rí náà nígbà tó win ni tó even to set the new world record ó ṣí aṣọ tó wọ̀ sókè ó ṣí aṣọ tó wọ̀ ó jẹ́ pé kọ́lọ̀ Nàìjíríà ló fi ṣe t-shirt tó kọ EndSARS ó fi hàn wípé even àwọn èèyàn tí wọn ò mọ̀ wá rí wọ́n wá bẹ̀rẹ̀ sí ní cherish wa wọ́n bẹ̀rẹ̀ sí ní share one part of the thing tí ó jẹ́ pé a ní tí wọ́n sì dé ìlú yìí rí tí wọ́n ní any business pẹ̀lú ìlú yìí ó fi hàn wípé ìlú wa ó ti dé àyè tí àgbáyé gbọ́dọ̀ wá gbóhùn wa tí àwa náà lè jẹ́ pé káwa náà bẹ̀rẹ̀ sí ní ronú either we like it or not àwọn reforms wọn gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní Nàìjíríà if maybe this doesn't happen nǹkan míì máa ṣẹlẹ̀ and because I said it bí ó ṣe wà ní currently ní Nàìjíríà if nothing happen before 2023 something will happen and therefore ìrètí wà fún gbogbo ẹni tó bá jẹ́ pé ó jẹ́ Nàìjíríà tó wà lẹ́yìn odi ká má sọ retí nù jẹ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí á máa sọ̀rọ̀ débẹ̀ generator mo run láti kò sí ọjọ́ kan tá à ní run generator ó kéré jù a máa run generator nothing less than maybe 10 hours or more every day ṣebí ìlú náà ìlú dẹ̀ ni ìlú la sọ pé a wà nítorí bẹ́ẹ̀ ẹ wá máa wò gbogbo eléyìí la máa ṣàlàyé ṣùgbọ́n ìrètí wà gẹ́gẹ́ bíi pé ìlú yìí Ọlọ́run ọba ò sì wá dá sílùú yìí wọ́n ní Ọlọ́run ó lè jẹ́ pé olórí tá a ní ni ò dá ṣùgbọ́n Ọlọ́run ò sì wá kò ṣe mistake o nípa pé ó dá wa gẹ́gẹ́ bíi Nigerians ẹ̀ẹ́dẹ̀ wa máa wò pé àwa náà ni the best among the Africans all over the world. now bá ṣe máa sọ alihamdulilayi rọbìlì alamin bá ṣe máa sọ negative ẹ náà láti sọ positive gbogbo ẹ náà ibẹ̀ náà la máa yà sí understand sìn ẹ ti mú ẹnu bà ìkànsìn ibi tí àwọn nǹkan yẹn táwọn èèyàn feel pé bóyá àwọn nǹkan yẹn ó ti bend ó pọ̀ gan ni because kó tó di wípé nǹkan worst tó yìí gan a lot of people náà ti lọ sí Nàìjíríà tó jẹ́ wípé at the end of the day ẹ̀yìn odi gan náà gbàsá kúrò ní Nàìjíríà wọn ò dágbére bóyá kó wọn dágbére pòkè àwọn fẹ́ lọ sí Ghana from Ghana kẹlòmíì mú flight kó máa sá lọ síbi tó ti padà torí wípé kí ni bá ṣe ń sọ ti aráàlú náà bẹ́ẹ̀ náà ni family bẹ́ẹ̀ náà làwọn òṣìṣẹ́ tó jẹ́ wípé ta lèèyàn lè trust ta ló lè trust ta ló lè gbára lé nínú ọ̀rọ̀ tí bíjọba ṣe ń ṣe tiwọn bẹ́ẹ̀ náà ló jẹ́ wípé there is nobody tó ṣe trust tó bá wá kúrò ní ìlú òyìnbó ń bíbà bóyá ẹni tó lọ yá owó nísìn ó lọ yá 10,000 pounds ó lọ yá 20,000 pounds ó wá fẹ́ fi lọ dá business sílẹ̀ ní Nàìjíríà ó wá run business yẹn within 2 years ó ti rí wípé ó tiẹ̀ ti ń wọ ó tiẹ̀ àti ẹ̀ ti máa maintain business débi kó fẹ́ maintain ara ẹ̀ gan pàápàá gan kò ó ti fẹ́ máa yáwó láti anywhere ẹ̀gbọ́n ẹ̀pẹ́jọ ẹ̀ send kankan sí mi tó dẹ̀ jẹ́ wípé níbí báyìí tó bá tẹ̀ ọkọ́ bẹ̀rẹ̀ business either 6 months or 3 months mi ò rántí ìkan nínú méjèèjì yẹn ni ìjọba yìí máa support ẹ nǹkan tí mo mean ni pé bóyá kí ni income ẹ báwo ni business yẹn báwo ló ṣe lọ sí tó bá yẹ pé within that 6 months ni tó bá ìjẹ́ pé o fẹ́ close down business yẹn ó yìí láwọn nǹkan kan gan tó máa tún fi support ẹ
gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn tó fẹ́ lọ ṣe business tó fẹ́ lọ láti ìlú òyìnbó or láti anywhere tó fẹ́ lọ ṣe business ní Nàìjíríà tó ní nǹkan tó fẹ́ fẹ̀yìntì tó tún wá jẹ́ wípé àwọn tó fẹ́ jẹ́ pa gan àwọn gan ti ready kí lẹ lè rí sọ sírú irú ibẹ̀ yẹn. Ṣe rí dókítà wọn gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ ẹ ti ní pé ká sọ nítorí pé mo fẹ́ ní èmi nínú àwọn ẹ̀kọ́ tí àwọn èèyàn tó máa wà lórí ètò yìí máa kọ́ òun náà ni pé ìwọ tó fẹ́ wá sí Nàìjíríà kí ni àwọn nǹkan kí ni opportunities tó wà ní Nàìjíríà ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa opportunities tó wà ní Nàìjíríà ká tó wá sọ àwọn wàhálà tó jẹ́ pé tó bá fẹ́ ṣe business ní Nàìjíríà o àwọn wàhálà tó máa kó àti pé báwo ló ṣe wá jẹ́ pé báwo ló ṣe wá lè ṣe ìyẹn ni èmi máa kọ́ ní pé ká kọ́ mú pé ókè kí ni àwọn businesses wo ló wà ní Nàìjíríà àkọ́kọ́ wọ́n ní nínú one of the largest market in the world Nàìjíríà ni o and then gbogbo ọ̀pọ̀lọpọ̀ business people in the world wọ́n fẹnu kò pé Nigeria is the main thing but it's one of the largest market in the world when you are talking about phone when you are talking about agriculture when you are talking about every other sector nínú ìlú tọ́lọ̀ bless mo ní pé one of the things is that we have the population Nigeria ní population láti lè jẹ́ pé tí ó jẹ́ pé kò sí nǹkan kan tó fẹ́ ṣe ní orílẹ̀-èdè yìí tó jẹ́ pé tí a bá sọ pé ká consume kò lè tó wa òun náà ló fi jẹ́ pé ìrẹsì tí ó jẹ́ pé import ó ju ìtí ọ̀pọ̀lọpọ̀ ìlú míì ṣe Thailand ò lè gbàdúrà pé kí àwa fúnra ká máa ṣe rice àbí China àbí Malaysia tó jẹ́ pé Malaysia wọ́n ní àwa la lọ kọ́ Malaysia bí wọ́n ṣe ń gbin epo wọ́n ṣe ń gbin palm fruit Malaysia la padà wá import òróró látọ̀dọ̀ wọn eléyìí ní 60s ní 50s ni wọ́n ní pé wọ́n lọ kọ́ Malaysia ọ̀dọ̀ wa ni wọ́n ti kó síìdì lọ àwa la kọ́ wọn àkọ́kọ́ tí máa kọ́ sọ ni pé ókè ìwọ tó tẹ̀ wá jẹ́ pé níbi ó jẹ́ Nàìjíríà tó wà lókèèrè bóyá o wà ní Europe o wà ní America ni o wà ní Asia ni àbí o wà ní Arabian country tí o bá tẹ̀ fẹ́ irú àwọn businesses wo mo fẹ́ sọ nípa àwọn businesses kan tó yẹ pé bí about 21 businesses tó lè ṣe ní Nàìjíríà alákọ̀ọ́kọ́ nínú business tó lè ṣe òun náà ni pé alákọ̀ọ́kọ́ òun náà ni livestock farming yìí òun náà ni pé ká máa sin adìẹ nínú business tó jẹ́ pé ó mówó wọlé tí ó jẹ́ pé ó mówó wọlé Nàìjíríà òun náà ni pé a ká sin adìẹ either ká sin bíi broiler àbí ká sin cockerel àbí kí á sin kí ó jẹ́ pé turkey la máa sin ni o àbí kí ó jẹ́ pé gbogbo àwọn tí ó jẹ́ pé nínú àwọn livestock yìí ó jẹ́ pé ó jẹ́ nǹkan kan tí ó jẹ́ pé ní Nàìjíríà tó jẹ́ pé tí a bá ronú business tá a fẹ́ wá ṣe ní Nàìjíríà a lè wá ṣe ṣùgbọ́n kí ni ṣùgbọ́n tó wà ń bẹ̀ a gbọ́dọ̀ ní ẹni tó jẹ́ pé máa tọ́ wa sọ́nà a lè bẹ̀rẹ̀ ní díẹ̀ tí ó jẹ́ pé yóò máa fi di odindi a lè bẹ̀rẹ̀ ní full automated a dẹ̀ lè bẹ̀rẹ̀ ní pé tó jẹ́ pé kò máa jẹ́ pé half automated then ni ó máa jẹ́ the other one kò ní jẹ́ automated ìyẹn náà nípa livestock ẹlẹ́ẹ̀kejì òun náà ni exportation of agricultural products rí ní Nàìjíríà a ní kòkó a ní cassava flakes a ní yam flour a ní groundnut a ní chili pepper a ní cashew nut a ní mango a ní a lot of products a lè export therefore o lè wá sí Nàìjíríà kó jẹ́ pé maybe agricultural products ló fẹ́ export ni ó wà fún ẹ bẹ́ẹ̀ náà ni number 3 òun náà ni mining gbogbo oríṣiríṣi nǹkan la lè mine ní Nàìjíríà a ní coal a ní iron ore a ní limestone a ní bitumen even a ní granite àti àwọn other precious stones míì tó jẹ́ pé Nàìjíríà ní a ní columbite gbogbo eléyìí ló wà ní Nàìjíríà a ní gold tó wà ní sanfara abẹ́ẹ̀ náà ni gbogbo àwọn eléyìí ló fi jẹ́ pé ó wà ní Nàìjíríà pé tó bá yẹ pé o fẹ́ wá ṣe business o another business you can do in Nigeria is mining bẹ́ẹ̀ náà ni number 4 òun náà ni private refinery Dangote ti nìkan ní ọ̀nà Ẹ̀pẹ́ àwọn kan nìkan ní ọ̀nà Ìjẹ̀bú Òde ń bì therefore you can come if you want to come and do business in Nigeria you can come and then do a private refinery in Nigeria. And then most successful people in Nigeria, they are into oil and gas. Therefore, it's a very good business if you want to come to Nigeria. Number 5 is uniform sewing.
oríṣiríṣi schools ló pọ̀, churches ló pọ̀, àti àwọn companies ló pọ̀ ló jẹ́ pé you can do, and one of the business that you can do in Nigeria that you can be successful is to come and sew uniform to people. Therefore, another one is that you importation of shoes, bags, and then and clothes. Àwọn shoes, bags and clothing yìí àwọn èèyàn import ẹ̀, wọ́n yìí gbà wọ́n láàyè nítorí pé the textile industry wa is almost collapsed. Gbogbo èèyàn ló máa wọṣọ. Ẹ wo ìtẹ́mi wọ̀ yìí sí kì í ṣe aṣọ Nàìjíríà. Therefore, gbogbo àwọn aṣọ yìí wọ́n yìí kó wá láti India, wọ́n yìí kó wá láti China, wọ́n yìí kó wá láti France. Gbogbo àwọn eléyìí náà bẹ́ẹ̀ náà ni bags. Gbogbo àwọn eléyìí náà ni ó jẹ́ pé wà máa rí tí wọ́n ń tà lórí Jumia àti gbogbo ẹ̀. Therefore, it's another business that you can come and do in Nigeria. Another business you can do in Nigeria is daycare center. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bímọ ní Nàìjíríà wọn ò ní ẹni tó máa gbọ́mọ tì. Ayé àtijọ́ ni wọ́n máa gbọ́mọ tì ìyá àti bàbá. Nsìn ọmọ ọ̀dọ́ nsìn akúnrí gbogbo ọ̀pọ̀lọpọ̀ fídíò tó máa ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ ọ̀dọ́. Therefore, ọkọ ń lọ faṣẹ́, ìyàwó náà lọ faṣẹ́ nítorí àwọn méjèèjì náà nsìn ni wọ́n ń ṣiṣẹ́. Àádà kí ìyàwó lọ sọ́jà, ó ní ibì kan tó fẹ́ gbọ́mọ sí. Therefore, you can start with a daycare center, and then it's a very good business you can come and do in Nigeria. Another one is a training center. A training center is a place nípa pé you have a lot of children tó jẹ́ pé wọ́n fẹ́ lọ sí normal schooling. Wọ́n pè wọ́n ní tutorial. Tutorial is doing very well in Nigeria. And then if maybe you have maybe a training center for professional examination, even for computer centers. Now people want to learn about coding, and then some other things in computers. Therefore, a training center is also a very good business that maybe you can come back to Nigeria and do. Another business you can do is waste management. The waste management is that we can now bring all the ideas that maybe we have in Europe. So Lagos State in try one reshape. You can start it with another state that maybe okay, I might need different drums. So if maybe you will start doing it. It's a very good business. Even in Lagos, you can even team up with Lagos Waste Management Board. They are still looking for a lot of people. And the Ramoto láti Europe àbí láti America can be wá sí Nigeria and be. In as much as I saw other factors to mitigate irú iṣẹ́ bẹ́ẹ̀, but it's a good business. Another good business is food processing. Àwọn èèyàn ò lè ṣe kó má jẹun 200 million people. Therefore, to feed every one of them, wọ́n ní òrìṣà kan wà tó jẹ́ pé kò sí lọ́jọ́ kan kó má gbẹbọ, òun náà lẹ́nu. A gbọ́dọ̀ bọ ẹnu ni, either 001, 100, either way tí a bá máa ṣe yé, a gbọ́dọ̀ jẹ nǹkan kan sẹ́nu ni. Títorí ẹ̀ ló fi jẹ́ pé ẹ máa rí Indomie, gbogbo àwọn all these food processing company, they are doing very well. We can come and establish a food industry in Nigeria. Nínú another thing tó jẹ́ pé a tún lè jẹ òun náà ni alternative power installation. Òun náà ni mo sọ sí and run generator. You see, a lot of people are coming with inverters. People are coming with solar panels, and then they are doing that business, and it's a very good business. A lot of people, they don't want to now start buying petrol. They don't want to start spending money on generator. Therefore, they want a kind of power supply which is constant, or maybe even that maybe they can even enjoy maybe for the next 5 or 6 hours. And people are now going to alternative energy generation. Even windmill, windmill in Nigeria. Another business, crop farming. Crop farming, we have cassava, we have different crops, we have banana, we have different all these crops. And IITTA Nìbàdàn, wọ́n ṣe láti lè jẹ́ pé wọ́n bring the different species fún wa láti jẹ́ pé improve seeds and seedlings tó jẹ́ pé a lè gbìn tó jẹ́ pé ó máa jáde, ọ̀gẹ̀dẹ̀ máa jáde ní bàtùbàtù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn plantain tí wọ́n tá rí ní UK, Caribbeans náà ti ń gbé wá, kí ló dé táà náà ò lè gbé wá? Ojoojúmọ́ ni flight ń lọ láti Nàìjíríà lọ sí UK every day now, which is just about 5.5 hours or 6 hours.
therefore tá bá gé ọ̀gẹ̀dẹ̀ sí a lè gé ọ̀gẹ̀dẹ̀ dúdú àbí ọ̀gẹ̀dẹ̀ tó yẹ pé kó máa fi ripe tá máa fi ripen fún some few days then a lè export ẹ̀ láti bí. Therefore another business tó tún dá ní Nàìjíríà òun náà ni bottled water. Ìyẹn náà ni bottled and sachet water. Dem máa gbọ́ nísìnyí ní Nàìjíríà ní pé bottled water or sachet water. Àárín yẹn ní Europe because àwọn èèyàn fẹ́ mu omi wọ́n rí pé ọ̀pọ̀lọpọ̀ àrùn tí àwọn èèyàn máa ń ní òun náà ni àrùn typhoid inú omi ló ti wà. Tẹ́wọ̀ àwọn èèyàn máa fẹ́ omi gidi and then ọ̀nà wo ni wọ́n fi ṣe ó rọrùn fún yàn láti set up a water processing company ní Nàìjíríà tó sì jẹ́ pé èèyàn máa dẹ̀ ṣe tó dẹ̀ pé ó wà lucrative. Another business òun náà ni dry cleaning business. Àwọn èèyàn wọṣọ wọn ò ready láti dúró láti fọṣọ. Àwọn èèyàn yìí gbádà wọn fún alágbàfọ̀. Àwọn alágbàfọ̀ ayé àtijọ́ náà sì òun náà ni ó di dry cleaning. It's a good business that maybe you can come back to Nigeria if you are thinking of coming back to Nigeria. You can come and do it. Another business is a recharge card business. Nínú àwọn èèyàn tó ń pè jù ní a lè sọ nínú àwọn èèyàn tó lo data jù àwa Nàìjíríà jẹ́ kan nínú ẹ̀. We can't do without it. We can't do without data. We are always on Facebook. We are always on Instagram. We are always on WhatsApp. And then we need cash. We need card all the time. You can start this kind of business that maybe you can be doing it and it's a very lucrative one. Both like the ní owó tó pọ̀ díẹ̀. Bẹ́ẹ̀ náà ni another business is a restaurant. Àwọn èèyàn fẹ́ jẹun, wọ́n ìfẹ́ jẹ àbùlà. Even gbọ́ ẹni tó lo táì gan, wọ́n ìfẹ́ jẹ àbùlà. Àwọn oríṣiríṣi àwọn ibi àwọn èèyàn tí wọ́n ní àwọn tẹ́ bá sùn tó bá yẹ pé Bariga sí ẹ máa sọ Saudi tẹ́ bá yẹ pé tó bá jẹ́ pé ní Ìkòròdú náà ó ní ìyá kíní kan náà ní Ìkòròdú bíi tó jẹ́ pé àwọn èèyàn yìí ń lọ therefore restaurant is still a good business. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àmàlà joint nísì has been turned to restaurant lé pé you just point to irú nǹkan tó fẹ́ roundabout tó fẹ́ àmàlà tó fẹ́ and àwọn èèyàn tí ó is a very good business. Another business is a bakery business. Ìyẹn producing bread. Àwọn homemade bread nísìn ó tún ti gba àyè ju ká tún wá máa ṣe àwọn bread tó jẹ́ pé ó pọ̀ lọ. I've been in food business for so many years, then I can say so much about a bakery. Bakery now is a hinting. Even nínú ọ̀dọ̀ wa bí ṣe a ní bakery tó wà níbí, and then ní ọ̀pọ̀lọpọ̀ àwọn míì tí ó jẹ́ pé wọ́n ń ṣe tó jẹ́ pé àwọn bread wọn homemade bread ni. Therefore you can come back to Nigeria and come and do this kind of business. Another one is supermarket business. Supermarket business is now very very big. Ẹ máa rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn shopping mart tiwa náà sí àti ilé yín bá ní Europe débé tí àwọn èèyàn bá lọ sí Shoprite ní Nigeria. Shoprite now the Shoprite start operating àmọ́ bí wọ́n ṣe operate ìwọ ló máa gbé product ẹ lọ síbẹ̀ tó bá gbé product ẹ lọ síbẹ̀ èyí tí wọ́n bá tà wọ́n á fún ẹ lówó ẹ àwọn náà àwọn á dẹ̀ yọ commission tiwọn èyí tí wọ́n bá tà wọ́n á gbẹ́rù ẹ ń bẹ̀ bí Shoprite ṣe bó ṣe rán nìyẹn. Tẹ́wọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ pé Easterner tí à ń pè ní Igbo gbogbo everywhere sí tẹ́ bá dé ọ̀dọ̀ wa ní Ìkòròdú sí kò sẹ́ni núkà kọ́nà èyí ṣe tí yàn kan máa sọ pé òun lọ sí Ládégà láti lọ ra nǹkan ó lè ra the same thing ní gbogbo at the same price because this supermarket business is now becoming bigger and bigger. People want to just buy things at a cheaper price. It's a very good business if you are coming back to Nigeria. Another business that maybe you can come and do is security outfit. Ká máa jẹ́ pé security outfit ọ̀pọ̀lọpọ̀ nínú wa wọ́n ní ẹni tó lọ sí lóyìnbó tó wá dá security outfit ilẹ̀ ni ó wá show skill tó ti learn for ages there. Therefore a lot of us are doing security job. We put on the security badge and we are proud of it. Why can't we come back to Nigeria? People still need one of the things that maybe we will still discuss about. No, need security, and then people still need security that maybe you can now establish in Nigeria. And even you might be allowed with firearms. Maybe you get the approval from police. Therefore, security business is also a very good business. Then wood export business. Wood export business bí Koso, bí Akpan. Àwọn igi yìí igi tó le ni wọ́n àárí wọn ní Kwara. Àwọn igi yìí àwọn Chinese wọ́n nífẹ̀ẹ́ is a lot of business. Gbogbo ẹni tó bá yẹ kí wọ́n wá bí mo ṣe ń sọ yìí doctor náà wá ti mọ̀ ní Ṣàgámù sí Ṣàgámù is the base tó yẹ pé gbogbo ibẹ̀ náà ti ń export gbogbo igi yẹn wọ́n máa kó wá from different areas
èèyàn kan ló sọ pé ó ní wọ́n ní igi yìí ó pọ̀ gan ìyẹn igi apá yìí ó pọ̀ ní Sambisa forest but ta ló fẹ́ gé torí pé àwọn Boko Haram. Look at maybe the potential that we have. Àwọn igi yìí náà ó jẹ́ pé fún export. If you can come back to Nigeria and do that wood export in Nigeria. Another good business is a sawmilling. We are blessed with so many wood. Therefore, only that sawmill let to plane machine, to manage circular machine, and other machines also to lè máa gé, to lè máa la igi, to dem máa ta igi fáwọn èèyàn. Another business that maybe you can do is a mortgage business, estate business. That means you can buy Ekimari ọ̀pọ̀lọpọ̀ ìpolówó ló ń lọ ní Ṣìmáwá and some other areas tó yẹ pé àwọn èèyàn ń ralẹ̀ wọ́n fẹ̀sẹ̀ wọ́n fi kọ́lé àwọn èèyàn ń rà. It's a very good business if you are thinking of coming back to Nigeria. It's a kind of business that you can come and do. Then another business that maybe you can do, that's number 21, microfinance bank. Ní Nàìjíríà a máa sọ̀rọ̀ nípa àwọn problem tó mitigate tó jẹ́ pé àti ṣe business ní Nàìjíríà ṣùgbọ́n àwọn èèyàn wọ́n need owó wọ́n need access owó àti ilé tó bá lọ sí báńkì sì tó fẹ́ lọ gbowó a máa sọ̀rọ̀ nípa yẹn wọ́n máa ní pé kó lọ mú fọ́tò ìyálàyà kó lọ mú fọ́tò ẹ̀ wá mú ìran yín gan pàpà ń bò lẹ́tí tẹ̀dó kó lọ mú gbogbo àwọn all those documents ń lò pé ó fẹ́ yá 100,000. tẹ́wọ̀ àwọn microfinance àwọn míì ti wá ṣe wọ́n ṣe níbi èsúsú wọ́n máa dáwó sí wọn lọ́wọ́ àwọn lè jẹ́ ẹ lówó díẹ̀ rè sí owó yẹn tó jẹ́ pé kò kí ń ṣe pé owó tó fi síbẹ̀ ni o máa gbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ṣe gbogbo eléyìí ló sì jẹ́ pé ó ń ṣiṣẹ́ dáadáa. These are all the businesses that maybe if you are thinking of coming back to Nigeria you can do. Lẹ́yìn ìgbà tí n bá sọ eléyìí ni màá ṣe wàá bẹ̀rẹ̀ sí í sọ nítorí pé ǹjẹ́ bí dókítà ṣe sọ ni pé ká tú gbogbo ẹ̀ fún wa ara wa ká má fi rọ sí i. Gbogbo àwọn tí mo sọ yìí they are good business that you can come and do in Nigeria and some people are doing them and they are making so much money out of it. Kó tó wá di pé a wá sọ àwọn wàhálà wo ló wà pé tó bá fẹ́ ṣe business ní Nàìjíríà o kí ni àwọn wàhálà tó wà ńbẹ̀ eléyìí náà ni ó fi jẹ́ pé nǹkan tí ó jẹ́ pé a máa tún wá sọ lé lórí nìyẹn tí dókítà bá jẹ́ pé wọ́n ní gbólóhùn kan kí n tó bọ́ sí àyè pé now if you want to do business in Nigeria báwo ló ṣe máa sán ṣòkòtò ẹ àti pé kí ni nǹkan tí o máa ní lọ́kàn tó jẹ́ pé o máa tún bá pàdé náà. alihamdulilayi rabbil alamin ní pẹ́ náà àti láìpẹ́ àti fẹ́ máa lo bí 1 hour a máa ṣe ní kíákíá bóyá bíi 30 minutes nísìnyí àní ní ju 30 minutes lọ mọ́ but nínú 30 minutes yẹn ń sìn òun ni máa fẹ́ jẹ́ kẹ́tì yànnà because ẹ̀ ń ka lọ bẹ́ẹ̀ ṣe ń ka lọ yẹn ó dùn gan ni ó da gan ni but àwọn nǹkan tí àwọn challenges tó wà ń bẹ̀ téèyàn máa face understand sìn àti wípé láti mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà ó easy láti sọ bọ̀ wípé èèyàn fẹ́ darapọ̀ mọ́ Lagos State láti ṣe nǹkan kan tó bá jẹ́ for example bóyá nílùú òyìnbó ní í sìn kódà gan ó lè jẹ́ bóyá ní South Africa gan bóyá ìnira yẹn ìdààmú yẹn ó lè máa pọ̀ tó nǹkan téèyàn máa challenges wàhálà téèyàn máa fèsì ní ọ̀dọ̀ wa ní Nàìjíríà o fẹ́ lọ rí èèyàn kan o fẹ́ wọ́n máa ní kó bribe lágbájá kan o bribe kinní kan o ṣe kinní kan àti wípé o fẹ́ dá business à ń sin adìyẹ sílẹ̀ àwọn challenges tó wà ń bẹ̀ gangan báwo ló ṣe àwọn nǹkan yẹn ń sìn máa fẹ́ kẹ mẹ́nu bà fún wa ẹ understand nǹkan tí mo ń sọ a ti gbọ́ lọ́lọ́kanjọ̀kan ń sìn wípé àwọn businesses tí èèyàn lè sọ wípé òkè àmọ́ ó dàbí pé máa ní interest lórí eléyìí ó dàbí pé bóyá máa ní interest lórí eléyìí but maintenance challenges gbogbo àwọn nǹkan tó wà ń bẹ̀ yẹn báwo ni àwọn nǹkan yẹn gangan kò tiẹ̀ tí wọ́n ń ṣe nínú business nìkan gan nínú everyday living ìgbé ojoojúmọ́ àbóyá o lọ ń sìn ó ń padà bọ̀ ó ti wá ń bẹ̀rù pé àwọn máa tọ gen wọ́n máa kò sí iná kò sí epo kò sí kinní kan ẹ̀ ọdún sàn nísìnyí àwọn nǹkan míì tún ti wà tó jẹ́ pé èèyàn tún lè máa lo gen kó a máa lo àwọn nǹkan míì bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ máa tún fún yàn ní ìfọ̀kànbalẹ̀ but bisimilayi ẹ sọ díẹ̀ sí nínú àwọn nǹkan tí mo sọ yẹn náà bisimilayi sà. gẹ́gẹ́ bí a ṣe sọ ibi tó dùn sí a gbọ́dọ̀ sọ ìdàkejì pé ókè mo fẹ́ wá ṣe business ìwọ tó fẹ́ wá ṣe business láti ìlú òyìnbó jẹ́ kí wọ́n á wo tẹ́tí dáadáa wọ́n á máa gbọ́ gbogbo àwọn nǹkan yìí tó jẹ́ pé nǹkan tó máa pàdé òrè o
wọ́n ní awífúnni kó tó dání àgbà ìjàkadì ni o. Ìyẹn ni pé if you are coming back to Nigeria, you want to do business, I just want to be playing with you, I don't want to hide anything, so that at least wàá mọ̀ lọ́kàn rẹ̀ pé ní ọjọ́ tí mo wo program yìí lọ́dọ̀ Sabi, ẹni tí wọ́n gbé wá yẹn ó ṣí ọ̀nà náà ọ̀rọ̀ yẹn kò parọ́ nínú gbogbo ọ̀rọ̀ tó sọ. Àkọ́kọ́ nínú problem tí o máa kọ́ ní Nàìjíríà tó fi jẹ́ pé one of the first problem to do business in Nigeria is access to capital and credit facilities. Ìyẹn ni pé tó bá ti ń bọ̀ ọ̀rọ̀ pé o máa rí owó kan yá o kò sí yẹn ní Nàìjíríà o. Báǹkì fẹ́ yá ẹ lówó, the bank want to give you a loan and then they are giving you a loan on a credit facility of maybe 25% on whatever that has been given to you. And then tó bá jẹ́ pé 25% yẹn nìkan lórí owó yẹn ni ṣé ìbámu ó máa jẹ́ cumulative tó bá ti wá di lẹ́yìn ọdún kan àbí oṣù mẹ́fà lẹ́jọ́ sọ. So the next one now ó máa jẹ́ pé bóyá 25% of maybe for example èèyàn gba 100,000 ó máa jẹ́ pé ó máa dá 125,000 padà. 125,000 ẹ̀ tó bá máa di ní the following year 125,000 ni ó máa tún san 25% o. It's not maybe 100,000 tó yá o. Therefore, it makes it things so difficult. Fún yàn láti jẹ́ pé kò sí one of the things that maybe have been the problem is credit worthiness in Nigeria. Therefore, tó bá ti ń bọ̀ ní gbogbo àwọn business tí mò ń sọ yìí, o gbọ́dọ̀ ti kówó ẹ̀ kápò ẹ̀ ti ga. Ìyẹn ni pé o máa rí owó kan yá níbí ara wọn ni wọ́n ń yá lówó ní Nàìjíríà títorí ẹ̀ lẹ́ẹ̀ máa fi wá rí pé nígbà tó bá di at the end of the day one bank will liquidate nítorí pé àwọn board of directors ni wọ́n ń yá owó. Àwọn èèyàn common people tó wá ń save owó síbẹ̀ they won't get access to that loan. Number two, òun náà ni electricity and power. Mo ní láti sọ much nípa yẹn. Ẹ̀yin náà ti rí. Nísìnyí ni wọ́n ṣẹ̀ṣẹ̀ múná dé nsìn. Ẹ wá máa wò every day. Wọ́n ní gbogbo èèyàn tó jẹ́ pé between 8 and 9 houses in Lagos ni ó ní alternative to electricity. Electricity ó ń back up gen ni kì í ṣe pé gen ló ń back electricity Nigeria ẹ gbọ́rọ̀ mi ìyẹn ni pé iná NEPA òun ló ń back generator. Therefore wọ́n ní gbogbo anybody tó bá máa ṣe business níbí you must be ready to spend between 3.8% more than what you are planning on energy. Ìyẹn ni pé láti máa run generator o gbọ́dọ̀ ní generator torí ẹ̀ ló fi jẹ́ pé even àwọn tó ń gbé generator wọlé ní Nàìjíríà wọn ever pray kí NEPA kó wà òkè. Ìyẹn ni part of the thing òun náà ni other infrastructures road gbogbo àmì ò nídìí láti sọ much nípa yẹn. For so many years ẹ wo Lagos State wọ́n ní àsìkò Jákàndé ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ metro line and up till now we are not even able to even run our normal rail láti maybe bóyá ọ̀tọ̀ lọ sí Àgbàdo tí wọ́n bá tó bá lọ tẹ́ bá rí èrò tó bá jẹ́ pé ó máa lọ kí ló ṣe wá táwa náà lè ní irú tram tí a ní káàkiri ní gbogbo ní UK yẹn àbí àwọn fast train yẹn ta ní ẹ wo ní ìjẹta wọ́n ní one of the train tó ń bọ̀ láti ọ̀nà north ó ń lọ s'Abuja ó dín ní 60 cows ni ó jánà mọ́ train lẹ́nu tí train pa gbogbo wọn. Wọ́n láti wá máa sọ pé kán lọ pé kí kó tó di pé train yẹn padà kán lọ bá àwọn olórí ẹni tó wà nílùú yẹn láti lè jẹ́ pé kán lè káàmù àwọn tí wọ́n ní màálù wọ́n lọ yanjú ẹ̀ láàrin ara wọn. Ẹ wo ìlú nìyẹn kò sí road kò sí electricity infrastructure is bad. Therefore if you are coming back to Nigeria think about that pé you won't have electricity you won't have a good road. Another problem tó jẹ́ pé ó wà ní Nigeria òun náà ni government regulation. Government regulation, the law that guides doing business in Nigeria is known as Companies Allied Matters Act. Companies and Allied Matters Act. Wọ́n pè ní KAMA. Òun ni ó jẹ́ pé òun ni regulation fún ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe business. If you want to come and do business, go and read about that. Companies and Allied Matters Act. Ìyẹn náà ṣùgbọ́n all these regulation yìí ni ó jẹ́ pé ó ń change all the time. Àbí káwọn èèyàn má tiẹ̀ jẹ́ pé kí wọ́n má bother láti tẹ̀lé. Ìyẹn in doing business it takes between 2 weeks and a year to set up a business in Nigeria. Ìyẹn ni pé o fẹ́ bẹ̀rẹ̀ business o gbogbo tí mo ṣàlàyé yẹn
is between 2 weeks and 1 year ó kéré jù because nígbà tó bá lọ sí ọ́fíìsì eléyìí láti lọ gba visa wọ́n á tún sọ pé wọ́n lè sọ pé ẹni tó máa sign ó travel lọ sí Àbújá tó o bá dẹ̀ ti dé kò sẹ́ni míì tó lè sign ẹ̀ wà á dúró títí yẹn máa fi dé bẹ́ẹ̀ náà ni ìyẹn náà ló fi jẹ́ pé a máa sọ̀rọ̀ nípa Nigeria factor. Then corruption and bribery is also is among the mitigation fún ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe business ní Nàìjíríà o gbọ́dọ̀ mú ọwọ́ kó ṣọwọ́ kú dúró ni. Mo á fẹ́ sọ nǹkan kan fún yín ni pé ẹ wo nǹkan kan ṣẹlẹ̀ nígbà kan tí mo ń bá ìkan nínú àwọn iléeṣẹ́ tó tóbi jùlọ ní Nàìjíríà yìí mo ń bá wọn ṣiṣẹ́ kò tẹ̀ kí ṣe iléeṣẹ́ Nàìjíríà international company ni wọ́n wá mú àwọn custom wá mú ẹrù wa kan nígbà tí wọ́n á mú wá ní pé àwọn ẹni tí wọ́n gbéṣẹ́ fún pé wọ́n sanwó owó bodè wọ́n sanwó customs ní àfàlọ́ àfàbọ̀ at the end of the day wọ́n á fún wa ní 9.1 million tó owó tá a máa san nìyẹn nígbà tí wọ́n wá lọ bá èèyàn kan níbẹ̀ tó jẹ́ pé ẹni tá a gbéṣẹ́ fún tó wá lọ bá èèyàn kan bẹ̀ ó ní nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé ẹ máa òun lè help wa help tó máa dẹ̀ ṣe fún wa yẹn ẹ san 6 million ṣùgbọ́n 6 million yẹn o ẹ máa san 3 million fún ìjọba 3 million ẹ máa kó wá fún wa ìyẹn ni ó máa jẹ́ owó tiwa that's just to tell you kò kí n ṣe pé tàbí ṣùgbọ́n èmi mo kówó yẹn lọ ńgbà yẹn ńgbà ẹ má sọ pé báwo ló ṣe yẹ nítorí pé èmi mo wà ń bẹ̀ kò kí n ṣe pé wọ́n sọ ìtàn kọ́ ni mo ń sọ eléyìí ni mo ń sọ fún yín mo wá fẹ́ sọ nǹkan kan fún yín lẹ́nìí price imported rice ó ti di 25,000 naira láti 30,000 kí ni ìdí EndSARS ni o àwọn ọlọ́pàá ò lè dúró lórí títì láti gba bribe mọ́ ó drop price rice láti 30,000 sí 25,000 as at today ni mo ń sọ fún yín o nítorí EndSARS àwọn ọlọ́pàá wọn ti kúrò lọ́nà ẹ wo problem nítorí pé gbogbo each of the checkpoints mo ti sọ ní orí ètò yìí pé mo ka checkpoint láti Ìkòròdú bí lọ sí Ìbàdàn mo ka 15 each of the checkpoints ni àwọn ọlọ́pàá yẹn gba 100 naira lọ́wọ́ onímọ́tò tá a wọ̀ 100 naira yẹn ká mu 15 ó jẹ́ 1,500 lọ ó máa jẹ́ 1,500 padà ó jẹ́ 3,000 naira ni ó máa san for one trip ẹ wá wo iye mọ́tò tí ó máa fly Ìkòròdú sí Ìbàdàn on daily basis ẹ wo iye tí à ń lose sí corruption and bribery tó jẹ́ pé mọ́tò tí ó bá san wọ́n máa ní kókó páàkì ni àwọn kan wà ní ṣẹ̀rífù ní ọ̀dọ̀ wa bíi ní koro ní gbogbo bóyá police kìíní wọ́n lè mọ̀ wọ́n mọ̀ nípa ẹ̀ náà because ẹgbẹ́ bí ọ̀dọ̀ police station wọn wà ní close to ṣẹ̀rífù bíi wọ́n dẹ̀ máa ń dúró níbi junction ṣẹ̀rífù yẹn àwọn yẹn wọ́n gba àwọn ọmọ ọ̀tá ni àwọn kẹ̀kẹ́ márúwá tí wọ́n pè ní tricycle náà ń gba 100 naira lọ́wọ́ kẹ̀kẹ́ márúwá tó bá ń lọ sí bóyá Ìtàmàgà bí ó lọ sí Sábó gbogbo àwọn tó bá ń gbé ní gbogbo wọn a máa sọ pé lóòótọ́ ni mi ò parọ́ mọ́ wọn wọ́n yìn gbà nígbà tí EndSARS ìdè ni wọ́n kúrò ńbẹ̀ mo tún ti rí wọn ńbẹ̀ níjẹta tí mo gun ọ̀kadà bẹ́ẹ̀ nípa pé òun láti jẹ́ pé ó ní rí business ṣe àyàfi kò ṣọwọ́ kú dúró ní Nàìjíríà. One in 2013, Nigeria is ranked 14th most corrupt country in the world. Transparency International Corruption Perception Index and Organized Crime ló sọ ní 2013 Nigeria is the 14th most corrupt nation in the world. Then market development. Market development nípa pé nǹkan tó fẹ́ á dálẹ̀ yẹn o kò sí nǹkan tó ń pè ní market development destruction máa ń wà ní ọ̀rọ̀ Nàìjíríà you cannot tell anything lè ṣẹlẹ̀ lẹ́nìí èèyàn kan wọ́n lè sọ pé ókè o gọ́vnà kan fẹ́ wá sí gbogbo close down gbogbo shop tí ò sí anything ìyá ọlọ́jà náà lè sọ pé lónìí ókè inú òun dùn lẹ́nìí close gbogbo ọjà therefore that's one of the things is that the development of the market you cannot project báyìí ni nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ yìí báyìí ló máa ṣe grow then online banking that part of the market development online banking fẹ́ send owó nsìn you cannot go to banks now ní Nigeria because of maybe this COVID and then spacing and maybe all that
tí ó bá lọ sí tó bá fẹ́ lọ sí báǹkì ní Nàìjíríà ń sìn bí mo ṣe ń bẹ sọ̀rọ̀ 5 a.m. àwọn tó bá ń gbọ́ mi wọ́n á máa sọ bẹ́ẹ̀ 5 a.m. ló bá kúrò lé ní ìdájí bó bá ṣe ń kí àsùbá ibo o lè má kí àsùbá kó lè rí nọ́mbà between 1 and 50 mú pé ẹni tó máa dá lóhùn tó bá débẹ̀ kò wá tún garanti pé wọ́n máa tètè dẹ lóhùn ní ọjọ́ yẹn wọ́n tún lè sọ pé kò padà wá ìyẹn náà ni pé lára àwọn part of the problem tí èèyàn máa face ní lack of security wọ́n ń jíyàn gbé àní ládámáwá níjẹta ni wọ́n yìí sọ wọ́n lọ ń jíyàn gbé nínú mọ́ṣáláṣí àti hospital nínú mọ́ṣáláṣí àwọn tó lọ kírun wọ́n dẹ̀ lọ jí 17 èèyàn gbé wọ́n ò tún jí wọn gbé níta wọ́n tún ní mọ́ṣáláṣí wọ́n dẹ̀ tún lọ hospital ẹni tó wà ní hospital bed ẹ̀ ló tún wá gbé pẹ̀lú àwọn èèyàn ní Adamawa. Now just think about a country like that. Tẹ́wọ̀n òun ṣe business àìmọye àwọn èèyàn tó dáko most especially ibi tí o ti lè rí iṣẹ́ ọ̀gbìn ṣe òun náà ni wàá bẹ̀rẹ̀ láti bí Ọ̀yọ́ máa lọ sí Kwara máa lọ sọ́nà òkè lọ́hùn. Because most of àwọn bíi adìẹ nǹkankan wọ́n survive dáadáa ju ibi lọ because of humidity. Nítorí pé òjò tó máa ń rọ̀ ní ọwọ́ south west níbí ó máa ń pa ọ̀pọ̀lọpọ̀ adìẹ àti ọ̀pọ̀lọpọ̀ èmi náà máa ń sin ẹran náà níbí tẹ́ bá rẹ ẹran mọ́là wá síbí tẹ́ ẹ̀ bá mójútó dáadáa á kú láàrin ọ̀sẹ̀ méjì ṣùgbọ́n Ọlọ́run nítorí pé ibẹ̀ gbóná àwọn kìíní yìí wọn kì í kú nínú àwọn eléyìí lack of security system compromising and advanced fee fraud òun náà ni 419 we are one of the best in the world nípa 419 oríṣiríṣi ọ̀nà ni wọ́n ń lò àwọn kí ni wọ́n ti ń pè àwọn providers wa yìí wọ́n ń lò wọ́n bóyá MTN èèyàn kan máa pẹ̀pẹ̀ hello láti ọ̀dọ̀ MTN ni o ṣé ẹ ti mọ̀ nípa promotion wa tó ń lọ wọ́n ní ìwà sọ pé ò tí mọ̀ wọ́n ní ok àwọn á fún ẹ ní nọ́mbà kan kó join WhatsApp line wàá rí MTN WhatsApp line tó bá ti join ẹ wọ́n á send code kan sí ẹ wọ́n á ní kó send code yẹn padà wàláì tó bá ti send code yẹn padà gbogbo owó tó wà lákàntì ó lọ nìyẹn. That's how bad the system is. Àwọn míì láti inú bank gan ló máa ti pè ẹ́ ló máa ti wọ́n máa gba details ẹ̀ in order that maybe táwọn bá ṣe directly wọ́n mọ̀ pé ó máa ṣe kíní wọ́n mọ̀ pé ó máa bu wọn lọ́wọ́ wọ́n á sẹ́ẹ̀lì details ẹ̀yẹ fún yàn kan èèyàn yẹn á pè ẹ́ á sọ gbogbo orúkọ ẹ̀ fún ẹ á wá sọ pé okay ṣé ATM ẹ wà lọ́wọ́ ẹ ó yá pé the last first 4 digits and the last 4 digits of your ATM card tó bá ti pè fún wọn gbogbo owó ẹ ó ti lọ nìyẹn o. Bẹ́ẹ̀ náà ni hostile business environment wọ́n ní 33% of businesses list this hostile environment as one of the factors tó jẹ́ pé ó jẹ́ kí business ṣòro ní Nàìjíríà. Wọ́n ní nǹkan kan tí wọ́n ń pè kò sí timeline for any project tó bó ṣe ń bọ̀ sí tó bá fẹ́ lè ní ẹ̀bẹ̀ lè sọ ìyàwó ń bọ̀ ní kíra tó bá lẹ̀ pé owó ẹ̀kọ́ kan ní Nàìjíríà ní oṣù mẹ́fà fi ọdún kan sí multiply times 2 tó bá jẹ́ pé ọ̀sẹ̀ méjì ni ṣe lọ́sẹ̀ mẹ́rin ọ̀pọ̀lọpọ̀ nínú wa náà ló wá jẹ́ pé a fẹ́ wá láti Europe a fẹ́ wá ṣe business kan á sọ fún wa pé okay wàá ṣe registration of your business within maybe 4 weeks irọ́ o ṣáàfi sí 3 months tó bá máa gba holiday látọ̀ wọn ìyẹn ni pé because of Nigeria factor unclear regulation gbà mí ẹ rí òfin mi èèyàn kan máa wá láti ó máa sọ pé òun wá láti waste management board èèyàn kan máa pé òun wá láti local government èèyàn kan máa tún sọ pé òun wá láti federal on the same issue tó bá kó document fún eléyìí bá person document fún lórí nǹkan kan náà kò bẹ̀ sí pé wọ́n fẹ́ ṣe o wọ́n ní difficult finding competent staff wọ́n ní a survey in 2019 revealed this right candidate educational background professionalism and problem solving skill kò sí fún àwọn èèyàn ní Nàìjíríà
pé tó bá fẹ́ jẹ́ kó o fẹ́ wá staff láti jẹ́ pé kó abẹ́ ṣiṣẹ́ ìyẹn ló fi jẹ́ pé wọ́n lọ máa kó India wá àti Chinese tí ò mọ̀ nǹkan kan kó máa kó wọn wá kó wọn máa jẹ́ ọ̀gá wa ní Nàìjíríà because a ní graduates wọ́n pè wọ́n ní unemployable graduates ìyẹn ni pé àwọn èèyàn tó graduate tẹ́lómi bá sóyìnbó fún ẹ báyìí enter your shoe follow I wear maruwa on my way coming ó tó máa gbọ́ lóyìnbó nìyẹn o àwọn we don't have the we finding competent hands ní gbogbo àwọn businesses tó fẹ́ ṣe èrò òde dáṣe only the competent hand we don't have competent. UNICEF estimates that Nigeria has 10.5 million children out of school. 10.5 million ni UNICEF ló sọ fún àwọn Nigerian. Wọ́n ní on African market potential index, Nigeria ranks 38 among 54 African countries on the social pillar. Nínú gbogbo we are ranked ní àwọn human development index. Both social and human development index around 38 nínú 54. Kí ló kù? Tí ó jẹ́ pé àwa pẹ̀lú àwọn ìlú mi tí a jẹ bákan náà ìyẹn ni pé there is no development, our educational system is not working well, and then based on this we are not producing the right candidate. Tí mọ́tò ẹ̀ bá bàjẹ́ sí tó bá gbé lọ́dọ̀ mechanic orí ló máa ní kó ń fọ ohun gan pápá àṣìṣe ló máa mú káńsà ló máa kó ràn ẹ̀dọ̀ abẹ́rẹ́ sí ní dun mọ́tò yẹn bẹ́ẹ̀ náà ni kò sí nǹkan kan tó fẹ́ ṣe AC inú ilé wa tẹ́wá tún sọ wọ́n dàbí ẹ̀rọ ìlọ́gì ni mo kí ló ṣẹlẹ̀ èèyàn kan ló wá túnṣe ó máa gbowó ó máa ṣe gbogbo ẹ̀ ṣùgbọ́n we don't have the right people who knows how to do all these jobs. Then the next one is lack of market information. There is no data. 66% of business owners in Nigeria are looking for new customers. 66% gbogbo àwọn èèyàn tó ṣe business in Nigeria ni wọ́n wá new customer because they don't have market information. Who are the people that need my product? Where are they? How much are they willing to pay? You don't have that information. Therefore, you have to now start scouting around to know who are the people that needed that particular product that you or services that maybe you want to render. The number 9 is trust. One, progress moves at the speed of trust. Progress moves at the speed of trust. But progress, you can't make any progress because in Nigeria here, you can't trust anybody. Ọmọ yẹ ẹ̀gbọ́n ò lè trust ẹ̀. Kí ni ó wá ṣẹlẹ̀ ẹ wo nǹkan kan mo fẹ́ sọ one practical kí ni kan tó ṣẹlẹ̀ lọ́wọ́ yìí ni mo fẹ́ sọ fún yín o. This happened 3 weeks ago, and then that nǹkan tó happen 3 weeks ago yẹn ó affect èèyàn kan tó mo fẹ́ introduce sí èèyàn láti ṣe business ní àárín ìjẹta yìí náà ni. Kí ló ṣẹlẹ̀? Àwọn màmá wa yìí èédú ni wọ́n ń tà wọ́n dẹ̀ máa ń gbé èédú wá láti ọ̀nà Ìlọrin àti Kwara State lọ́hùn wọ́n máa ń gbé èédú wá fún wọn. Èèyàn afọ tó ti ń bá díẹ̀ fún wọn ọdún mẹ́wàá ó dẹ̀ pé wọ́n àyè tó ọ̀sùn mọ́ ẹ̀ nídìí ó fún àgbẹ̀ náà báyọ̀ ní padà wá ṣùgbọ́n èédú yẹn lọ́pọ̀ mọ́lẹ̀ báyìí ẹ̀kọ́ sẹ́ni 150 wọ́n á gbé ọjà ẹ̀ wá fún yín ẹ̀ẹ́dẹ̀ sẹ́ndì balance yòókù làwọn náà bá ti lọ polówó fún àwọn èèyàn ó di ọ̀sẹ̀ kẹta ńsìn tí wọ́n ti sẹ́ndì owó yẹn wọ́n pe ẹni yẹn ó ní ensas ni èkìrí kan ó ṣàbẹ̀rẹ̀ sí ní sọ ó ní àwọn yìí sọ̀tà ọjà yẹn ọjà tó sọ pé wọ́n ti da tapọ́lìmbò kó kàn kó sínú mọ́tò ní kó máa bọ̀ ó wá di ìsìn títí mo fi ń sọ̀rọ̀ yìí kí ló wá ṣẹlẹ̀ another person tí wọ́n fẹ́ bá wọn tó wá ní pé òun fẹ́ gbé èédú yìí wá láti another area ní Kwara ni ìyẹn wá sọ fún ọ pé òun ò lówó lọ́wọ́ sí láti fi ṣiṣẹ́ ẹ sẹ́ndì owó òun á sẹ́ndì ọjà sí yín àti wọ ọmọlé ẹ̀ àti lọ mọ̀nà ẹ̀ àti lọ ṣe gbogbo ẹ̀ ṣùgbọ́n náà á sọ pé owó táwọn yìí san lọ́sẹ̀ mẹ́ta sẹ́yìn ẹni táwọn ti ń bá dìrù lọ́dún mẹ́wàá òun làwọn ò rí yìí ká má ti wá sọ pé ẹni àkọ́kọ́ ẹni yìí mo kàn send message sí ní lánàá ni pé wọ́n sọ pé tí ò bá ti lè fowó ẹ̀ ṣe àwọn lè bẹ́ẹ̀ gbé òpọ̀. ẹ wo that kind of business that person the new person now is a young person tí mo mọ̀ níbi pé àǹbàtà táà náà lọ ṣe owó igi ni mo fi mọ̀ tí ẹ wo business yẹn he lost that business and at the same time the other person who has been maybe transacting business with this woman instead of saying alájà mo ní ìdówó kan ẹ̀ẹ́dẹ̀ ìsáré yá mi
máa dá padà fún yín àbí máa fi kọjá fún yín, ó dẹ̀ parọ́ pé ọjà wà ńlẹ̀ nítorí ó gbọ́ mọ̀ pé tó bá ti gbọ́ pé ọjà wà ńlẹ̀ wọ́n á fẹ́ kówó lọ, pàápàá jùlọ ní àsìkò ẹ̀rùn báyìí èédú ó máa wọ́n. Ẹ wo irú business bẹ́ẹ̀ yẹn, therefore you cannot trust anybody. That even part of the problem that credit worthiness of customers. Tí tó bá lọ sórí báǹkì nsìn, báǹkì míì pàápàá wà fẹ́ ó fẹ́ yáwó èèyàn lówó, ṣùgbọ́n ẹlòmíì yáwó tó yẹ pé ó ń ṣe ló máa lọ fi ṣe tòkú. Ẹ wá máa wo gbogbo lápò àti àwọn gbogbo àwọn yòókù yẹn ni wọ́n pè wọ́n ní gbọ́mú lantern ni wọ́n pè wọ́n, nítorí tí wọ́n bá yá owó wọn ní tó bá ti rówó san wọ́n á wá ẹ̀ wọ́n á tiẹ̀ mọ́ toilet, tó bá tiẹ̀ mọ́ toilet gbogbo nǹkan tó bá ń lé ẹ̀ wọ́n á kó láti fi sanwó wọn padà. Ẹ wá máa gbogbo ọ̀nà tí àwọn yẹn subject àwọn èèyàn sí. Gbogbo àwọn nǹkan yìí ni ó fi jẹ́ pé ó fi hàn wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí à ń ṣe ní Nàìjíríà tó jẹ́ pé ó jẹ́ problem fún wa, tí ó ti jẹ́ pé láti pé trust yẹn ó ti kúrò. Ta ló fẹ́ fowó rán, ta ló fẹ́ sí lọ ní nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Europe, ó ń ṣẹlẹ̀ àbí ní Amẹ́ríkà tí ẹ wà, bí àwọn èèyàn tó wà ní Asia, tó yẹ pé o ò lè trust èèyàn kankan ní Nàìjíríà. Ẹni tó máa sọ fún ẹ pé bọ̀dá mi ẹ má wọrí business yìí gẹ́ bí àfáà yẹn ṣe sọ, business tó mówó jáde ni o, ṣùgbọ́n ẹ send owó tó bá máa fi délé báyìí kọ́rọ̀ ṣáàjẹ́ kò délé láyọ̀ ni. Ẹlòmíì àti ẹ̀ ló máa ṣàgùn síyàn pé kó má kún torí pé kí ẹ̀gbọ́n ẹ̀ kó má padà wálé mọ́ nítorí nǹkan tó sọ. Mo ti rí èèyàn tó yẹ pé ọ̀rẹ́ tí ó yẹ pé wọ́n jọ dàgbà ni, ẹni yìí wà ní Canada, ó dẹ̀ jẹ́ pé nígbà tí ọ̀rẹ́ yẹn tó iṣẹ́ wo ló ń ṣe, òun iṣẹ́ tó ń ṣe ni pé òun máa ń ta mọ́tò, òkè òun lè lọ yáwó lọ́hùn, òun ní access láti yáwó, kóun ra mọ́tò kóun send ẹ̀ sí oye báyìí lòun rà, tó bá tà kájọ pín èrè, kémi náà mú èrè kíwọ náà mú. Ó send mọ́tò mẹ́ta o, nígbà tó pẹ́ ló bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀nà mọ́tò yẹn ó ń ṣe ló takú sọ́nà, ṣe lè yẹn kan jí orí ẹ̀gbẹ́, èèyàn kan ti yọ táyà bí ẹni yẹn sọ pé ó lò mọ́tò mẹ́ta tó ń sẹ́ǹdì sí ẹni yìí, tó sì jẹ́ pé ó dẹ̀ sọ fún wọn pé kò sí nǹkan kan tó lè ṣe fóun. Ẹni tí ó jẹ́ pé ó mọ̀ tó jẹ́ kí wọ́n ti jẹ́ ọ̀rẹ́. Alihamdulilayi rabbil alamin. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, in short adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò, gbogbo yín pátápátá la kí o. Màmá Ìyá Kẹsẹ̀t, salamu alaikum ma o. Ẹ rọra mà, àwọn ti Jámánì ńkọ́. Sista Alájà Olúwakẹ́mi Ibrahim, salamu alaikum. Sista Saka Ọmọtókẹ́, salamu alaikum. My blood sister Bọ́láńlé Nurudeen, salamu alaikum. God bless you. Alhamdulillah, ẹ̀yin tẹ́ báyìí ti ṣe ẹ jẹ́ ká ṣe. Mo ti ẹ̀fẹ́ tó bá jáwa méjì la wà lórí ètò tàbáwà mẹ́ta, ẹ kọ́kọ́ bá mi throw love àti like fún àwọn sheik wa náà. In short, ó rẹ èmi gan sórí ìjókòó ni, because ọ̀nà bí tẹ́ gbà wọlé àti bí tẹ́ wá gbé ọ̀rọ̀ sí padà báyìí, ó dàbí pé ṣe lẹ tọ̀nù wa upside down, because ìgbà tẹ́ kọ́kọ́ ń ka sílẹ̀ yẹn kódà gan ẹlòmíì gan tí ò bá lówó lọ́wọ́ gan afẹ́ni lọ máa ní plan yìí pé ṣé mi ní lọ yáwó báyìí kí n máa fèsì ọ̀nà Nàìjíríà báyìí pẹ̀lú nǹkan tí àwọn ṣèkì tó ń sọ yìí. Bọ̀ ìgbà tẹ́ wá sọ ibi tó wá kù sí yẹn pátápátá, in short ó kọjá bẹ́ẹ̀. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó dẹ̀ mọ̀ náà ni nǹkan tó tún wá jẹ́ wípé ó tún mú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan tí rẹ̀wẹ̀sì fi ń bá àwọn ohun nìyẹn. Èmi ní àwọn èèyàn méjì tó jẹ́ wípé ó súnmọ́ mi, kò ń ṣe pé bóyá ẹ mọ̀ pé nǹkan tiẹ̀ súnmọ́ mi tó jẹ́ pé ó kàn mí owó mi wà nínú ẹ̀, as in tó jẹ́ pé ẹni tí mò ń gbígbà tó ń sponsor èèyàn something like that ṣá, ẹni tó ń gbọ́ bùkátà mi kàn fẹ́ dárúkọ bóyítọ̀ òun ṣe jẹ́ bọ́ ok ẹ gba nǹkan báyìí ẹ fi ṣe business báyìí. Eléyìí tí mò ń sọ yìí sìn á ti máa lọ bóyá bíi 20 years ago. Nígbà yẹn kerosene ṣì ń tà dáadáa, ní kerosene lélẹ̀. Ẹ mọ̀ pé wọ́n máa ń ní salamu alaikum gbogbo ilé iṣẹ́ wa pẹ̀lú mi ṣe ń gbọ́ mi, ẹ bá ń gbọ́ mi ẹ jẹ́ ń rí like ẹ jẹ́ ń rí love. Salamu alaikum sheik, ṣe ń gbọ́ mi ṣá. Salamu alaikum. Láìpẹ́ network. Okay. Sheik nìkan lọ́wọ́. Okay. Èmi náà feel bẹ́ẹ̀ torí ẹ̀ náà mo ṣe tí wàá gbọ́ báyìí sìn network yẹn ni network yẹn ni ṣe tí wàá gbọ́ gbogbo léṣẹ̀ ń gbọ́ báyìí tẹ́ bá ń gbọ́ ẹ jẹ́ kí n rí yes ẹ bá mi type yes bẹ́ẹ̀ yẹn or no. Now
ìgbà yẹn ni ọ̀rọ̀ kerosene tó ẹ mọ bọ́n ẹ máa ń ṣe kínní àwọn tó máa ń ta kerosene tó máa ń ní kínní kí náà máa ń porúkọ nǹkan tó máa ń tóbi bóyá bíi tank tó máa ń gbé síta yes tó máa wá rà á ṣe mọ̀ ẹni tó fẹ́ wá ra 5 litres ẹni tó fẹ́ wá ra kínní gbà yẹn ẹni yìí tí máa wá ń já kerosene yẹn fún wọn wọ́n ti ń ṣe business kò ń ṣe 5 years wọ́n ti ń ṣe pẹ̀lú onítọ̀hún yẹn tó jẹ́ pé òun ló máa wá ń já kerosene yẹn fún wọn òun ló lọ máa ń gbà láti company tó máa wá ń já fún wọn irú ibẹ̀ yẹn sìn ó lè jẹ́ pé bóyá èèyàn bíi 20 ládùúgbò bóyá ní street kejì street kẹta tó ti mọ ọjọ́ tó máa wá wọ́n tún ti mọ ọjọ́ tó tún máa wá ọ̀ bóyá tán bá ní ìdí tán máa lè mọ bọ́ máa wọ́n ṣàníbọ̀ yẹn contact ara wọn gbà yẹn without wípé bóyá wọ́n ń lo phone tàbí nǹkan kan ibo la wá ń lọ bẹ̀ ni pé ẹni yìí last one tó wá gbogbo ìgbà yẹn ló wá ti di pé kerosene ti máa wá wọn nípò òkè òkan dá owó papọ̀ tó bá dá owó yẹn papọ̀ nǹkan òun máa get ẹ̀ ó dẹ̀ máa owó yẹn price yẹn tún máa lọ sílẹ̀ òun máa get ẹ̀ fún wọn tẹ́ mọ̀ pé àwọn tó ń ṣe business náà tí wọ́n wá náà ẹni tó dẹ̀ tún trust ni tán ti ń bá ṣe business tọ́jọ́ tó ti pẹ́ báwọn ìyá tá à ń sọ yìí o àwọn yóò ń yá o bọ́n ṣe wá ilé tán wọ́ náà gan wá gbogbo nǹkan nìyẹn o ẹni tó lọ́mọ ń lo òyìnbó pọ̀ mọ́ ń lo òyìnbó tó ní ó ṣàgbowó jọṣá wípé òkè mọ́ ìkówó fún ọkùnrin tá à ń sọ yìí nìyẹn o bọ́n ṣe àlọ́ náà rí títí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ọ̀n rí àbọ̀ irú business yẹn ẹ wo irú business yẹn ń sìn nírú bíi 20 years ago yẹn ẹlòmíì wà last káàdẹ̀ òun ló fi bẹ̀rẹ̀ business yẹn pòkè jẹ́ kí n gbá ilé àtọ̀nà ó ti sọ di ẹ̀dùn arinlẹ̀ di bá a ṣe ń sọ̀rọ̀ tó jẹ́ pé. ok sir. mo fẹ́ sọ experience kan fún yín ní nígbà tí ní bíi 2008 nígbà tí mo wà ní UK nígbà yẹn náà ni èèyàn kan tí mo mọ̀ dáadáa ni màmá ẹ̀ nínú àwọn èèyàn tí a jọ wà ní Òwòrò ni tó jẹ́ pé màmá ẹ̀ ẹni olùsìn lọ́hùn ni màmá ẹ̀ èèyàn dáadáa dẹ̀ ni màmá yẹn ó jẹ́ pé ó máa ń ṣe cream ọmọ ẹni yìí nígbà tí ó dẹ̀ wà jẹ́ pé màmá yìí wá late even ọ̀hún ni mo ti gbọ́ pé màmá yìí ọ̀gá tó ń ṣe sí ó lóun ò ní fẹ́ kan tó ń ṣe okay cream tí màmá ń ṣe ń kọ́ ó ní kò sówó ǹjẹ́ tó bá ríyàn tó jẹ́ pé kẹjọ pí kẹjọ ṣe ń kọ́ ó ní kò sẹ́ni problem mo ní òkè mo wà interested ó ní òun dáadáa ni pé kò sẹ́ni problem ó ní tí bá lè raise ti $500,000 kí n kó fóun that was in 2008 mo wá sọ fún pé mo ní pé mi ò ní $500,000 báyìí mo ní but jẹ́ kí kọ́kọ́ kó 300,000 fún ẹ kákọ́ fi bẹ̀rẹ̀ mo wá sẹ́ndì pàtó owó yẹn mo sẹ́ndì ẹ̀ sí kí n tó dé sí Nàìjíríà ìyókù mo wá sẹ́ndì ẹ̀ sí ó dẹ̀ wá di pé èmi wà ní Kòròdú bí ọjọ́ tó bá máa ṣe production jẹ́ kí n mọ̀ so that màá lè wá wo bí production ṣe lọ ó ní kí má ṣe ìyọnu ìfarabalẹ̀ àwọn ṣe production lọ later nígbà tó di mo ní lẹ́yìn oṣù mẹ́fà ká review owó nígbà tó dẹ̀ di oṣù mẹ́fà ó dẹ̀ wá di pé orí lọ ọrùn lọ ẹgbà 20,000 ẹgbà 30,000 kí ló wá dé owó ńkọ́ sọ̀rọ̀ gùn ńṣe nígbà tí wọ́n á sọ fún pé mo ní láti gba owó pé at least bí òbí bá tiẹ̀ jẹ́ pé bí wọ́n ní òrìṣà tó lè gbèrè ṣe bí bó ṣe dá owó mi padà fún mi ó ní kí n ká lọ ní police station ni ní ọjọ́ yẹn tí mo dé ọ̀dọ̀ ẹ̀ mú pàtó mọ́tò ó rẹ̀ ń pé kí ó rẹ̀ pe ọ̀kadà méjì pé kó máa gbé wa lọ sí police station lówóró eléyìí true life story ni wàláhì nígbà tí wọ́n á máa débẹ̀ èmi wá àtà máa débẹ̀ mo wá ní pé mo fẹ́ rí DPO ní Òwòrò yẹn wọ́n ní DPO sí nílé wọ́n ní 2IC ńkọ́ wọ́n ní 2IC ò sí ó dà pé òun mọ gbogbo àwọn tó wà lórí kántà yẹn èèyàn kan fún inú àgbà ìpè yẹn ó sì owó àrà mo ní pé mi ò fẹ́ rí DCO ó ní kí n rí DCO nígbà tá a máa débẹ̀ ó wá jẹ́ DCO yẹn wá jẹ́ mùsùlùmí yẹn wá ní kí ló ṣẹlẹ̀ mo wá ṣàlàyé fún ìyẹn ó bá béèrè lọ́wọ́ ẹ̀ náà òun náà ṣàlàyé bẹ́ẹ̀ yẹn tẹ́ kí ló wá ṣẹlẹ̀ ló wá bẹ̀rẹ̀ sí inú wá bí máa yẹn ọ̀rọ̀ kan tó sọ lọ́jọ́ yẹn tí ó fi jẹ́ pé kò tí ì sọ owó mi padà bí almost over 160 àbí 170 lóyìn wà lọ́wọ́ ẹ̀ tí ì ṣe yan ẹni yẹn wọ́n sọ pé ṣé o mọ̀ pé tó o bá sọ owó ìláyè wà sọ lọ́rùn ẹni yẹn DCO yẹn ọmọ Kogi ni kì í ṣe Yorùbá ó wá nígbà tó ń gbóná ó ní òun náà wá tì mọ́ ẹ̀wọ̀n ó ní ẹni kówó fún ẹ
kò dẹ̀ kí n ṣe pé ó ṣe agreement kankan pẹ̀lú ẹ ṣùgbọ́n ó kó fún ẹ based on trust láti lè sọ fún yín nípa ibi tí ọ̀rọ̀ àwa Nàìjíríà tó ti wọ́ wá nìyẹn tí wọ́n fi jẹ́ pé a lè ríyàn láti jẹ́ pé kó fún wa pé lọ ṣe business báyìí pé kò mú èrè wá fún mi ìyẹn náà bí nípa pé nǹkan tí mo tún fẹ́ fi kún ẹ máa sọ̀rọ̀ yín lọ. ẹ wò ó kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa lórí ìkejì tí mo wá fẹ́ sọ yẹn ni wípé eléyìí náà ọ̀rẹ́ mi ló ṣẹlẹ̀ sí ẹni tó jẹ́ wípé a ti mọ̀ dáadáa ni ẹni tó jù wá lọ ni àwọn bèèsì sí Nàìjíríà bọ̀ nǹkan wá turn upside down fún wọn ọ̀rẹ́ mi wá sọ wípé òkè àwọn business wo lẹ lè ṣe ní ibi tẹ wà yóò wá jẹ́ Abẹ́òkúta náà wà ẹni tí mò ń sọ yìí náà àti tí mò ń sọ yìí mo ti meet tí wọ́n rí kódà gan ìgbà yẹn gan mo kó àwọn ọjà kan lọ sí Nàìjíríà tí mo kó fún wa lọ ní mo rí mi ò rábọ̀ bó ti ọ̀rẹ́ mi yìí ó jẹ́ni tó nífẹ̀ẹ́ àǹtí tá à ń sọ yìí tó jẹ́ pé wọ́n jọ wà láti ilẹ̀ wọ́n ti jọ gbá rough life tó jẹ́ pé gbà tí ò sí nǹkan kan ìgbà tó nǹkan wà lọ́wọ́ tòun kò ṣàfẹ́ ignore ẹni tá à ń sọ yìí ṣá láǹtí ìbá sọ wípé irú wípé ó sọ wípé irú ńkọ́ owó wà lórí irú ṣíṣe ṣe mọ àwọn Abẹ́òkúta náà máa mọ̀ nípa business yẹn mi ò mọ̀ dá ẹ̀kan sọ pé ọ̀rọ̀ bíi Kampala tàbí nǹkan kan wípé bóyá téèyàn bá foyè báyìí bẹ̀rẹ̀ wípé ó ṣáà market ẹ̀ ṣáà wà òkè ṣá ó ṣáà ṣàlàyé ó ṣe gbogbo everything ọ̀rẹ́ mi tá à ń sọ yìí náà ọmọ Ìkòjú náà ọmọ Abẹ́òkúta náà lòun náà ó mọ̀ wípé òkè nǹkan tó ń sọ yẹn náà kò sí rọ́ nínú ẹ̀ òkè now jẹ́ kí n wá sponsor yẹn wọ́n wá fún wọn lówó owó tán fẹ́ fi ṣe nǹkan kan owó tán fẹ́ fi ṣe ó ṣáà fún wọn lówó yẹn ó ṣáà ṣe gbogbo ẹ̀ fún wọn ṣá business yẹn wá ń lọ bẹ́ẹ̀ yẹn ìgbà tó wá ń lọ asàfùrùlà ọ̀rẹ́ mi ti sọ fún wọn wípé òkè máa yá yín lówó yìí ni ò tó bá tẹ̀ jẹ́ pé òun ti ní lọ́kàn ipò máa fún wọn torí wípé ẹni tán ti bá dòwò papọ̀ tẹ́lẹ̀ ni ṣé mo pé àwọn kan wà tó jẹ́ pé mu wá ni wọ́n ṣáà máa rò pé bóyá bó ṣe easy náà nìyẹn òun fi tì wọ́n síwájú pé màá yá yín lówó yìí níbọ̀ lọ́kàn wípé àǹtí yẹn ti rí wípé òkè ó fẹ́ yá òun lówó ni ó dẹ̀ ń sọ fún wípé òkè business yẹn ń lọ everything lọ ọ̀rẹ́ mi wá sọ pé òkè jẹ́ kí n dá sí èmi náà fẹ́ dá sí ọ̀rọ̀ business yìí ẹ jẹ́ ká tú for example nsìn bóyá 500 ni ẹ jẹ́ kémi tún fi bíi 300 sí kí gbogbo business yẹn kó tún lọ bíi 800 pẹ̀lú bí èrè bó ṣe ń wọ orí ẹ̀ at the end of the day ọ̀rẹ́ mi tí wàá fi owó ó fi kún owó fún àǹtí ẹ lè believe wípé ìgbà tó máa tó bí oṣù bíi mẹ́ta àǹtí yóò gbé fóònù ọ̀rẹ́ mi yìí mọ́ o kò gbé fóònù ẹni yìí mọ́ ẹ understand sí táwọn tó dẹ̀ mọ̀ ń sọ wípé ó ń ṣe business yẹn everything lọ at the end of the day ẹni yìí jẹ́ wípé òun ó ní máìdí kéèyàn ṣètọrẹ àánú kéèyàn tiẹ̀ mọ̀ wípé Ọlọ́run dá eléyìí in short tó bá jẹ́ pé ojúṣe yọ gan ó máa yọ ojú ẹ̀ fún yàn ní pé mo fẹ́ àfi tí ò bá nífẹ̀ẹ́ onítọ̀hún kò mọ kẹmọ pé àwọn Yorùbá máa ń sọ pé kéèyàn má mọ làtówó kọ ẹ understand nǹkan tí mò ń sọ ń sìn she spent a lot nípa pé ká ṣètọrẹ àánú Allahu Akbar kọ́lọ́hún kó wọlá àwọn ọ̀tọrẹ àánú tó ń ṣe kọ́lọ́hún kó ṣe dáadáa fóun náà kó ṣe dáadáa fáwọn ọmọ ẹ̀ àti gbogbo àwa náà tí Ọlọ́run tó fi rọ̀ lọ́rùn because ẹlòmíì wà kò lówó lọ́wọ́ bọ̀ Ọlọ́run fi tọrọ àánú kó máa ṣe yẹn ó fi rọ̀ lọ́rùn ni tó dẹ̀ jẹ́ pé lómi ó lówó lọ́wọ́ kò lè rí ṣe kówó yẹn kó má dín òun ló máa lé kọ́lọ́hún Allah subhanahu wa ta'ala kó fi ìṣe ìtọrẹ àánú kó fi sí wa lójú kó fi rọ̀ wá lọ́rùn kó kí wá jẹ́ ká rèrè ńlé ayé àti lọ́jọ́ gbèǹdé àríkíámọ̀ at the end of the day gbogbo ọ̀rọ̀ owó yẹn almost be 1 million yẹn bó ṣe lọ just like that nìyẹn ó lọ just like that ó láti máa sọ pé òkè ó máa fọlọ́pàá lọ gbé òun máa ṣe kinní kan at the end ìgbà tó lọ sí Nàìjíríà ó lọ síbẹ̀ lóòótọ́ bọ̀ mí tẹ̀ wá ń béèrè bí ọ̀rọ̀ kéèsì yẹn bó ṣe lọ tí ó wá fọlọ́pàá lọ mú ẹ wo relationship tó ti wà láti years ọ̀rẹ́ tí mò ń sọ kò ń ṣe ọ̀rẹ́ 30 years ago kò ń ṣe ọ̀rẹ́ 40 years ago ẹ wá imagine ẹ understand nǹkan tí mò ń sọ because ọ̀rẹ́ mi tí mò ń sọ 50s ló wà ẹni tó ti wá mọ̀ láti ìgbà tán ti wà bóyá bíi tán ti wà láti kékeré bóyá tán ti jọ wà ní 20s ẹ gẹ̀ẹ́tì ń sìn tó dẹ̀ sì wá ń bẹ̀ fún wípé ẹni yìí ó struggle ni kò ní tó bá lọ sí Nàìjíríà ó gba àwọn nǹkan tó yẹ kókó wá ó ti wá kó wà funfun tó bá fẹ́ ṣe nǹkan kan ẹni yìí ló máa pè ó fowó bá lò ó fìfẹ́ bá lò ó fi gbogbo nǹkan bá lò ta ló wá kù ta fẹ́ trust ní Nàìjíríà yẹn
nǹkan tó wá dálé lórí business yìí nìyẹn bẹ́ẹ̀ ṣe wá kà sílẹ̀ pé gbogbo business bíi 30 tẹ́ kà sílẹ̀ bó ṣe dùn tó bọ̀ báwo la ṣe fẹ́ ṣe àṣeyọrí ẹ̀ gbogbo àwọn tó ń ṣe tó jẹ́ pé 99.9 ló kábàámọ̀ padà lọ síbi tán ti wá ẹlòmíì kò ní document tó fẹ́ fi wá bọ̀ ó ti lówó lọ́wọ́ ó wá wò wípé gbogbo nǹkan tóun ṣe nílùú òyìnbó ti tó èní ọlọ́pàá èní òun sá èní kinní kan jẹ́ kí n padà lọ sílé kí n lọ fi tọ́wọ́ kọ́wọ́ kí n lọ fi bẹ̀rẹ̀ business tẹ bá rí 80% tí wọ́n sìn wọ́n ti kábàámọ̀ wípé káwọn kúkú wá wà nílùú òyìnbó káwọn jẹrà síbẹ̀ ṣé kò wá bẹ́tà nǹkan ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sáwọn yìí because ó ti sanwó dẹnu ẹdun arinlẹ̀ by one way or the other by ọ̀rẹ́ by family by gbogbo environment ẹ kò sí náà kò sí nǹkan kan ó bá bẹ̀rẹ̀ business 2 million at the end of the day wàá kàn rí pé ó ń já wálẹ̀ ni wàá lọ ní business ó ṣí ṣọ́ọ̀bù kan nínú oṣù kan wàá jẹ́ láwọn tó máa láwọn wá láti ministry of whatever àwọn wá láti kinní kan ojoojúmọ́ ló máa mú id oríṣiríṣi wá tó máa fi wá máa gbowó lọ́wọ́ ẹ ní pépà kinní kan tẹ bá tún mú pépà ilé ìjáde ẹ máa tún béèrè pé kinní kan tó bá tún di next week àwọn ó tún máa rán àwọn èèyàn ẹlòmíì wá ẹ wo orú tàwọn ọlọ́pàá tẹ̀ ń sọ yẹn ìgbà tó bá fẹ́ ṣe business tó ń kó adìẹ bọ̀ láti Ìbàdàn ó fẹ́ kó wá sí Èkó ẹ wo iye owó tó fẹ́ fi bribe kó tó dé Èkó ó fẹ́ kó ọjà lọ ó fẹ́ ta búrẹ́dì lásán gan ó fẹ́ gbé lọ láti Ìjẹ̀bú lọ sí Èkó wo iye owó tó fẹ́ fi bribe ìwé ẹ pé gan kò concern wọn ọ̀nà àbáyọ yẹn ó slim gan ni in short kò tiẹ̀ ẹlòmíì ń wo wípé òkè kí ni next kí ni because tó bá wà ń lo òyìnbó pé bá dẹ̀ kú wá ń ṣiṣẹ́ ìbáṣẹ́ tó bá ṣe ìfọkànbalẹ̀ wà bóyá nínú ọdún mẹ́wàá tó bá máa múná lọ gan pàápàá kí ló ń jẹ́ ó múná lọ wọ́n máa sọ fún yín wọ́n máa kọ lẹ́tà sí yín wọ́n fẹ́ ṣe nǹkan kan ládùúgbò tàbí nǹkan kan but gbogbo ọ̀nà bíi tí à ń náwó tó wo business tó máa gbà lọ ó ti pọ̀ ju nǹkan tó fẹ́ wọlé lọ àti pé àwọn tó wà ní Nàìjíríà gan tó ń ṣe business èèyàn kàn ń rí ọlọ́nkan ní by the time tó bá wọnú ẹ̀ ló máa mọ̀ wípé kíní kan kakinobi lẹ́dà ó dàbí ní irú ọ̀rọ̀ school tẹ̀sán yẹn ni irú ọ̀rọ̀ school tẹ̀sán yẹn náà ní business school ẹni tí ò bá wọnú ẹ̀ lọ́ máa rí pé owó wà ń bẹ àwọn ọmọ pọ̀ àwọn ọmọ ṣe kinní kan àwọn èèyàn dẹ̀ wọ́n máa rán ọmọ láti bóyá primary 1 ti dé primary 6 ẹlòmíì owó ọdún kan ló máa san tọ́mọ máa fi jáde secondary school ẹlòmíì owó ọdún méjì ló máa san láti primary school subhanallah gbogbo owó tó bá calculate nínú owó bíi 7 years àbí nǹkan kan tọ́mọ fi lọ sí school yẹn ẹ máa rí wípé oye owó tó ń san bóyá báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀ because tó bá mú ọmọ wá sọ́dọ̀ ẹ̀yin Mr. Heleni wá sí school yín tó bá ti fẹ́ parí time kan á mú kúrò ń bẹ̀ bóyá 50,000 ló yẹ kó san á ti san bíi 10,000 á máa tì yín síwájú by the time tó bá máa pé bí pé wọ́n fẹ́ jáde á tún mú lọ bòmí àwa ń sọ wípé Nàìjíríà ò dáa àwa ń sọ pé kò sí àṣeyọrí because ìlágùn èèyàn kan lè ń jẹ yẹn àdè fura sí gbogbo bẹ̀ yẹn àwọn nǹkan ń wọ́ gan bọ́ àfúrá a kò ń sọ pé ìjọba lóòótọ́ ìjọba àìlóòótọ́ wípé a tún ń dalẹ̀ ara wa ẹ̀gbọ́n ń dalẹ̀ àbúrò ìyá ń dalẹ̀ ọmọ bàbá ń dalẹ̀ ọmọ ẹ̀ ọkọ ń dalẹ̀ ìyàwó ń dalẹ̀ ọkọ kò jẹ́ kí àṣeyọrí yẹn kó tiẹ̀ wà rárá a kàn ń sọ wípé wọ́n lọ ṣépè ojú wa ṣépè kíní fún kíní kan bóyá èyí tá à ń fọwọ́ ara wa fà ní ojoojúmọ́ ní Nàìjíríà ìgbà ẹkún lójú ẹlòmíì dẹ̀ máa wọlé ó lọ tajà ní àárọ̀ ó dẹ̀ máa wọlé lálẹ́ á dẹ̀ máa sunkún ni torí wípé ó ti short ẹlòmíì tí wàá fi oògùn ó ti fi wá gba ọjà lórí ẹ̀ nínú nǹkan tó ń kó bọ̀ látọjà ẹlòmíì ti yọ owó ẹ̀ ó ti pa lẹ́kún ó ti yọ nínú owó ẹ̀ oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn tó jẹ́ wípé positive ò sí mọ́ negative ló wà báwo lẹni tó wà ní ẹ̀yìn òdì báwo ló ṣe fẹ́ ro nípò ń fẹ́ padà wá sílé ẹ wo nínú àwọn kinní bẹ̀ yẹn
ṣé Togo kọ́ ni ó dàbí pé bíi Togo ni àwọn aráàlú òkè náà lọ tẹ̀bẹ̀ yẹn tó lọ́pọ̀ ń bẹ̀ gan bẹ́ẹ̀ náà ní Ghana ẹ máa rí àwọn bóyá àwọn kan lọ́pọ̀ ń bẹ̀ àwa Nàìjíríà kò dẹ̀ wá sí ìfọ̀kànbalẹ̀ fún nínú ìlú wa mọ́ a kò dẹ̀ ń sá lọ láti lọ because kò sí trust kò sí nǹkan kan bí ìwàásù tí ṣèkì kan ṣọdá pé ṣèkì múra mo ti gbọ́ nínú lecture wọn rí nígbà kan tán ní táwọn èèyàn kan bá lọ tẹ bá ráwọn òkè mo rántí lecture yẹn dáadáa ń sẹ àwọn náà lọ ṣe lecture yẹn bí téèyàn tó bá ọkàn lè máa lọ nínú ṣọ́ọ̀bù kan bóyá for example nsìn ó máa lọ nínú ṣọ́ọ̀bù kan torí wípé nǹkan aburú tó ń lò láti fi pe àwọn èèyàn nǹkan tó ní tọ̀hún yẹn ò need ó dẹ̀ máa wọnú ṣọ́ọ̀bù yẹn láti lọ rà ipò dìgbà tó bá délé tán kó tó kí iye ẹ̀ tó wá sọ pé aṣọ tí mo wá rà yìí kí mo fẹ́ fi ṣe mi ò ní ìdí bàtà yìí mi ò ní ìdí kinní yìí akọ̀dẹ̀ fling ẹ̀ ni ẹ wo gbogbo orú àwọn nǹkan yẹn ẹ wo gbogbo orú àwọn ẹ̀mí òkùnkùn yẹn tó lè jẹ́ pé nílùú òyìnbó ń bì báyìí tí passport ẹ bá ìsọnù wọ́n máa mú lọ sí nearest police station tó ilé lọ rí tó bá ìpè passport kódà gan kó wà nínú ẹ̀ ó sì máa rí aláàánú ara Samaria tàbí àná ṣe ń pè ó sì wà nílùú òyìnbó ju ọ̀dọ̀ awala ṣé ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan bẹ̀rẹ̀ náà ṣé pọ́fàtì ló kúkú ló wá ṣe wá ni tàbí kà ni tàbí ẹ̀tanú torí àwọn nǹkan yẹn ó ń wọ̀sì sí lójoojúmọ́ ni ẹ understand because irú àwọn òyìnbó yìí ń sìn àwọn ẹlòmíì gan kò lówó bó ó nítẹ́lọ́rùn bó ìtẹ́lọ́rùn yẹn bóyá àwọn ò fi wá tọ́ everybody láti kékeré láti Áfíríkà ni o ní pé kò ní ìtẹ́lọ́rùn kò ó ṣe kinní gan ni kí lẹ rò pé ó lè fa irú because àìmá ní ìtẹ́lọ́rùn náà òun náà ló ń fa kí bísínẹ́sì náà káṣeyọrí kó má wà nínú ẹ̀. ṣe rí dókítà ṣe rí nǹkan tí ẹ sọ gbogbo nǹkan ọ̀rọ̀ tí ẹ sọ èèyàn ni wọ́n á sọ pé nítorí pé ká wí àwíjàre kí tọ́tán lẹ́nu àwa ní sọ pé nítorí pé ìṣòro tó kojú wa sìn ká sọ pé gbogbo ẹni tó wà lẹ́yìn odi kí wọ́n má padà wálé àwọn nǹkan tí èmi máa ń sọ nípa pé ó jẹ́ àwọn ìṣòro wa one àkọ́kọ́ ni pé ẹ lọ wo ìpínlẹ̀ wa mo máa sọ tí àwọn èèyàn máa sọ̀rọ̀ wá ní kí ẹ lọ wo ìpínlẹ̀ wa 400 years ago ṣe báwa la bẹ̀rẹ̀ sí akọ́ ń kóra wa lẹ́rú à ń pera wa ní balógun à ń jara wa lógun à ń kóra wa lẹ́rú nígbà tí òyìnbó dé a bẹ̀rẹ̀ sí ta ara wa fóyìnbó ìtara fóyìnbó yẹn náà ló fi wá jẹ́ pé títí bí ìsìn náà ló fi jẹ́ pé ànáni ìwà yẹn ni pé bí wọ́n ṣe tọ́ gbogbo wa ìwà pé tèmi nìkan kémi ṣáà ti wà òkè ẹ máa wo nínú ilé nísìnyí bóyá ní part of kíní tiwa ní Áfíríkà òun náà ni pé ọmọ akọ bàbá òun àbí màmá òun jẹun ojú ṣùgbọ́n ní ọ̀dọ̀ yín lọ́hùn ọmọ àmà béèrè daddy have you eaten mommy have you eaten tó bá sọ pé nínú wọn ní wáyé tó bá sọ pé there is nothing at home okay can we share this gbogbo àwọn eléyìí ẹ̀kọ́ tó jẹ́ pé a gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ọmọ ni ìyẹn ni pé ibi tí ọ̀rọ̀ wa ti wọ́ wá ni pé lára àkọ́kọ́ òun náà ni ìwà àìníkànnà àní ìtẹ́lọ́rùn ẹnikẹ́ni tí ó bá sì ní ìtẹ́lọ́rùn kò sí nǹkan kan tó lè tẹ́lọ́rùn títorí ẹ̀ lẹ́ẹ̀ máa fi wá wò ó pé ọ̀pọ̀lọpọ̀ wa la ní mental health issue táwa ní kì í ṣe mental health issue pé ẹni tó ya wèrè tó yẹ pé bóyá due to depression mental health issue wa ni pé à ń jalè títí àṣìkú ẹ máa wo àwọn tó ti dàgbà àwọn bàbá tó jẹ́ kí wọ́n fẹ́ kú sí i ọ̀pọ̀lọpọ̀ wọ́n yìn kówó yìí ẹ ti rí pé mental health issue ni ọ̀rọ̀ èèyàn kan ní pásítọ̀ kan ló ṣe wáàsí ó ní nílùú òyìnbó ó ní ta ni wọ́n ń blow siren fún ó ní ambulance ló ń blow siren fún ó ní ṣùgbọ́n ta ni wọ́n ń blow siren fún ní Nàìjíríà ó ní ó fi èèyàn ló ń blow siren ó fi hàn pé ní ìlú òyìnbó ẹ tó sick ni wọ́n blow ambulance fún ní Nàìjíríà ó fi hàn pé wọ́n sick ni wọ́n fi ń blow ambulance fún wọn. dẹ́wọ̀ ojú kòkòrò ìmọ̀ wọn ara ẹni ti nìkan àìnáání ẹ̀dá akọ̀sọ́ pé àṣẹ ẹ̀sìn ni a ti sọ̀rọ̀ yẹn bíi mo ní akọ̀sọ́ pé àṣẹ ẹ̀sìn ni ẹ̀sìn là ń ṣe ìyẹn náà ni pé mélòó nínú wa ló fi jẹ́ pé anábà Muhammad sallallahu alaihi wasallam ó ń la yúmínú àdúkùn láta yòókì bàdà híhì mọ́ yóò ṣe gbùnà sí i
He said, none of you believe in God except you love for your brother what you love for yourself. Arábìnrin pé ìkankan nínú yóò kì í ṣe onígbàgbọ́ òdodo àfi nǹkan tó bá nífẹ̀ẹ́ fún ọmọ ìyá rẹ̀ ló nífẹ̀ẹ́ fún rẹ̀. Ṣé àwa live bẹ́ẹ̀ ni? A live bẹ́ẹ̀ náà. A dẹ̀ ń kírun, akírun ẹ wo orípa. Ṣùgbọ́n ìwà wo ni à ń hù? Ìwà wo là ń hù? Irùngbọ̀n ẹ̀rí irùngbọ̀n ẹ̀rí ẹlòmíì ó ń lo nìkọ́ọ̀bù, ẹ̀rí ẹlòmíì ó ń lo bárkà. Gbogbo èèyàn tí wọ́n á ṣe eléyìí, báwo ni ìwà wa ṣe rí? That's one of the things that I talk about, that maybe one of the things that maybe we need to emphasize. We emphasize on religion rather than maybe our character. And then there's no way maybe we can be very religious except maybe we have character. Yorùbá wọ́n ní Yorùbá mú kéwú kún ọ̀nì tíra. Yorùbá ní pé tó bá máa fẹ́yàn fẹ́ni tó ní tìjú o, nítorí ìtìjú ni ó bí ìwà ló bí ẹ̀sìn. Ẹ wo bí Yorùbá ṣe tó, ẹni tó bá ní tìjú, ìtìjú, ẹ fẹ́ ẹni tó ní tìjú tó bá máa dín pẹ̀lú yàn, ẹni tó ní tìjú ni kò dín pẹ̀lú ẹ̀. Nítorí pé ẹni tó ní tìjú, ìtìjú ló bí wà. Ẹni tó ní tìjú yẹn will have a good character, and whoever do have a good character will be religious. Kì í ṣe pé kíyàn kọ́ dé kó kọ́ gbẹ́sì síwájú, assalamu alaikum, akẹ́tù wa usubilẹ̀ mi náà ṣe ìtọ́nu lójú, káàtó ẹlẹ́sìn ni. Ṣùgbọ́n báwo ni ṣé ó ní tìjú? Ẹni tó ní tìjú kò lè níwà náà, ẹni tó níwà kò lè ní lẹ́sìn. Ọ̀pọ̀lọpọ̀ wa nínú Áfíríkà, pàápàá jùlọ Nàìjíríà, ní tìjú o. Nítorí pé ẹni tó ní tìjú ló máa mú nǹkan ní nǹkan mọ́ títẹ̀ tí inú ẹ̀ máa dẹ̀ máa dùn. Ẹni tó ní tìjú náà ni ó jẹ́ pé ó máa ṣe ohun tó bá wùn. Gbogbo àwọn factors yìí, ṣùgbọ́n àwa ní sọ pé nítorí gbogbo àwọn ìṣòro yìí káwá àbádàn káwá sọ pé ó ti tán nìyẹn. A gbọ́dọ̀ ìgbìyànjú wa náà ni pé one of the things tèmi máa sọ fún ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe business, any business that you want to do, come and do your feasibility studies. Ìyẹn ni pé kọ́kọ́ lọ ṣe ìwádìí nípa business yẹn tó fẹ́ ṣe. That's number one. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa la máa wà ní abroad, a fẹ́ ṣe business, ready láti kọ́kọ́ náwó. Ó máa náwó ni láti lè jẹ́ kọ́kọ́ lọ ṣe feasibility studies. Get èèyàn bíi méjì mẹ́ta láti lè jẹ́ pé wọ́n ṣe gbogbo wọ́n ṣe adìẹ. Okay, nǹkan tí àfáà yìí sọ nípa ọ̀rọ̀ adìẹ yìí ṣé bẹ́ẹ̀ ni ó yá kọ feasibility study bí ó bá tẹ̀ ju 2 pages. Èló ló máa ná? Ó ní òun máa gba 50,000. Okay, máa fún ẹ 30,000, gba 30,000. Kọ́ fún mi, send ẹ̀ sí mi. Tún pé ẹlòmíì náà ó tún ṣe kó gba bí ọ̀nà mẹ́ta. That's number one. Àwọn staff wo ló fẹ́ lò? Kọ́kọ́ wo àwọn èèyàn tó fẹ́ lò. Ṣé Nigerians ṣé wọ́n lè bẹ ṣiṣẹ́ yẹn? Tó o bá rí Nàìjíríà tí ọmọ Kútọ́nù ló máa lọ wá ni, àbí ìwọ gan pápá máa gbà yàn kan láti India láti wá bẹ ṣiṣẹ́, àbí láti China. So if maybe that's the case, you might tend to spend more, but it will save you all this problem pé èèyàn kan tó débẹ̀ ẹni tó yẹ pé kò láṣọ méjì tó gbà pé kó máa bẹ manage business, ó dẹ̀ sanwó gidi fún. Yàtọ̀ sẹ́lòmíì nínú wa náà tó bá gbàyàn sí ibi iṣẹ́ wọn ní sanwó gidi o. Ẹni yẹn kó máa ṣe náà ni fún gbogbo ìgbésí ayé ẹ̀ ní kò ní gbọ́dọ̀ bóyá kọ́lé bóyá kò ra lẹ̀ o. Ṣùgbọ́n ẹni tó gbà síṣẹ́ yẹn tí wọ́n náà tó kíá fún òun náà máa kan dáǹsì ní bí ló wà ní ilé ilẹ̀ ní ọ̀run ní ká tó dé Kétu yìí. Kọ́lọ́n tó sáyé ẹ̀ kò India ní máa yẹn. Nígbà tí mo ń ṣiṣẹ́ pẹ̀lú UAC ní ẹni àyè wọ́n ètò ìkúnlẹ̀ tó bá máa ń ṣiṣẹ́ wọ́n kéré jù ní onílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn staff ẹ̀ ni wọ́n lé fún kó tó di kó jáde láyé. India ni máa yí omi ò tí gbọ́kọ́rò yìí India òun ló ní dancing plastic ọmọ tó wá maintain kìíní yẹn ó adopt ọmọ yẹn ló wá mess up a lot of things lẹ́yìn ìgbà tí bàbá yẹn kú. Gbogbo àwọn tó ṣiṣẹ́ fún gbogbo wọn ló kọ́lé fún ló ra mọ́tò fún. Nítorí bẹ́ẹ̀ tí a bá ní ìjọba dé pé ìwọ tó wá fẹ́ ṣe business yẹn gbogbo àwọn nǹkan tá a sọ gbogbo àwọn factors yìí ni kò okòwò ẹ̀ lọ́wọ́. Number 2 mọ̀ pé business tó fẹ́ ṣiṣẹ́ ní Nàìjíríà wọ́n ní more than 33% of businesses in Nigeria ló máa ń kú within 3 years. Tó jẹ́ pé wọ́n ní Nàìjíríà pé out of 89 countries was ranked 169 in the place to do business. Ìyẹn pé ní Nàìjíríà one of the out of 189 countries àwa ni 169 and 169 ló yẹ pé láti lè ṣe business ní world
wọ́n ní 80% of new business startup ní Nàìjíríà only 20% of businesses will survive. Gbogbo àwọn nǹkan báyìí náà ní ká wò ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú wa ìwà wa ni mo dẹ̀ ń sọ kínní yẹn náà ni pé mo ń ṣòwò igi àwọn tá a ṣòwò igi yẹn tẹ́lẹ̀ wọ́n máa fowó ránṣẹ́ sí àwọn tó wà lóko òní àwọn yẹn máa ṣiṣẹ́ tí wọ́n á sẹ́ǹdì igi àwọn náà wọ́n wá jọ yanjú ẹ̀ sí ra wọn èlò ni mo sẹ́ǹdì sí ẹ igi wo ló kó wa èlò ló kù á kó balance ti bí ń kọ́lé lọ́hùn òun ti bí náà ó ń ṣe dáadáa níbí gbogbo wọn nǹkan ń dùn fún wọn nígbà tó dẹ̀ pẹ́ àwọn tó ń sẹ́ǹdì owó sí lọ́wọ́ ní oko wọ́n ń ṣe làwọn dẹ̀ fowó fẹ́yàwó tí wọ́n fi fowó sí àwọn míì nínú wọn náà tó ń ṣiṣẹ́ látọ̀hún tó ń kógi fún àwọn èèyàn tó wà lẹ́kọ̀ọ́ pé ẹ̀tẹ̀ má ti tági o ẹ bá mi sẹ́ǹdì owó àwọn náà jókòó lórí owó gbogbo oníkálùkù wà lójú òṣì ẹ wá wo pé àìlóòótọ́ wa ẹ wá wo wa yẹn ló pẹ̀lú nǹkan tí level of poverty tó fi pọ̀ láàrin wa because ní èèyàn kan yìí lè gbé bag of rice fún ẹni tó fẹ́ lọ ta oúnjẹ náà. Alhamdulillah Rabbil alamin. Adúpẹ́ bí ọ̀rọ̀ yìí ni ibíbà ẹ̀ la máa dúró sí kí Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa pẹ̀lú níwọ̀nba èyí tí. a ti ní ìwà burú tó ń bẹ nínú wa ó tẹni pé ká mọ̀ situation ò lè change àbí ká rẹ́ẹ̀kì change situation wa ìyẹn. Alhamdulillah Rabbil alamin. Now èyí tó jẹ́ bí 80% níbẹ̀ ni wípé kò ń ṣe pé bóyá ó ní bóyá bí 80% pé sure wà ìwọ tó bá wà nílùú òyìnbó sáré máa bọ̀ nílé kó wá ṣe business ẹ̀ǹgọ́ tó wà ibi tó ní sure ń bẹ̀ bóyá bí 10% gan ni èyí tó ní kọ́lọ́fín bẹ̀ àfi kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó bá wa tún lè ṣe náà ni gbogbo àwọn tó dẹ̀ wá ń bíbá yìí náà gbogbo ẹni tó wà lẹ́yìn òkun náà lókè òkun jàre tàbí lẹ́yìn odi gbogbo ẹni tó wà lẹ́yìn odi ọlọ́wàjà ṣìrì gbogbo ẹni tó wà lẹ́yìn odi bóyá Ghana ni wọ̀tẹ́ anywhere tó bá ń ta lè wà tó jẹ́ pé ó jẹ́ dùn ọkàn fún wọn wípé àní mo fẹ́ lọ sí Nàìjíríà èmi náà fẹ́ lọ ṣe business but torí gbogbo orú àwọn negative tó wà ní ọ̀rọ̀ Nàìjíríà tí ò lè mú èèyàn pa gìrì lọ láti tó jẹ́ pé ẹni tó wà ń bẹ̀ gan àwọn gan fẹ́ ta property wọn gan àwọn fẹ́ ta nǹkan wọn gan pàápàá gan káwọn gan kan lè get out kúrò nínú irú ìlú yẹn àfi kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa ní lórí ọ̀rọ̀ ibi tí Nàìjíríà tí a bá dé àti tí Nàìjíríà náà tóun náà bá wa dé a máa continue náà láti máa gbàdúrà náà ni kí Allah subhanahu wa ta'ala kó má da ojú ọ̀rọ̀ wa rú gbogbo ẹni tó ń ṣe tó ń rí ṣe kọ́lọ́run kó túbọ̀ bá wọn fi báràkà sí gbogbo àwọn tó jẹ́ pọ́n ìfẹ́ lọ ṣe náà Ọlọ́run á fi ọ̀nà àbáyọ Ọlọ́run á fi hàn wá láì máa fi àkókò ṣòfò mọ́ sheik ẹ fún wa ní prayer nígbà pé nẹ́tíwọ̀kì yẹn ti ń dààmú wa gan nísìn ẹ fún wa ní prayer so that a lè fi ohun gbogbo wá sí òpin báyìí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò pátápátá adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run alhamdulillah ní báyìí ẹ rí pé àwọn tí wọ́n wò wá wá rí pé ó kàn déédéé ṣóòkùn nẹ́bà tó paná ni wọ́n tún sáré tó ń tan jẹnẹrétọ̀ láì lè fi hàn wá pé irú ìlú tí a wà pé gbogbo nǹkan tá à ń sọ kò kí ń ṣe pé ṣeré o bí ó ṣe wà nìyẹn wọ́n á bẹ Ọlọ́run Allah Ta'ala nítorí pé tí a bá sọ pé gbogbo 200 million ìlú wo la fẹ́ yàwọ̀ tí ò ní mọ̀ pé àwọ̀ òun gbogbo population UK ní o rò pé bóyá wọ́n ti ju bí 60-65 million lọ ṣé UK la máa sọ pé à ń bọ̀ ni àbí Amẹ́ríkà tó jẹ́ pé bí 460 to 470 million ní àwa 200 million máa tó ya lọ bá wọn ni àbí ń bo la fẹ́ kọrí sí ṣé China ni tó jẹ́ pé 1.3 billion àbí India 1.2 billion náà ní kíní wọn àbí ìlú wo la fẹ́ lọ yẹn pé láti bẹ Ọlọ́run wa Ta'ala kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí kó ṣe dáadáa fún wa a tún fi àkókò yìí tún rọ gbogbo wa nípa ìdásí ti Ọlọ́run tí a máa ń ṣe ní orí Sabi Life Savers Foundation gbogbo àwọn tá a máa ń ṣe direct debit ẹjọ́ abẹ yìí nítorí ti Ọlọ́run ni owó Nàìjíríà ni ẹ̀yin náà gbọ́ bó ṣe lọ sí Ọlọ́run má jẹ́ kó burú
burú fún wa ju ti tẹ́lẹ̀ lọ ó ń burú sí ni kò rọrùn wàláhì kò rọrùn Nàìjíríà. Gbogbo àwọn náà ta ìwà lọ́rùn òun náà ni wọ́n ti ṣàlàyé àwọn pé kò rọrùn fẹ́yìn náà Ọlọ́run ọba ò ní fara ní ara ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ní kí a bẹ Ọlọ́run fún ìkan náà sísítà wa kan ẹrú Ọlọ́run kan wọ́n ní ó ṣe ẹrù nínú àwọn aṣọ ó kágbó ẹ̀ sí Nàìjíríà fún ṣáríìtì wa ó kágbó fáwọn èèyàn ní Nàìjíríà bí abẹ́ dáadáa ni wọ́n gbogbo gbà lẹ́yìn fún foundation yìí Ọlọ́run ọba kò ní jẹ́ nípa aburú o gbogbo àwọn ọmọ yìí náà yóò máa kan láàánú gbogbo dáadáa yìí kò ní bàjẹ́ ọlọ́lá àkílẹ̀ ìlọ́lá oríire lọ́lọ́run máa ṣe yìí fún yín Ọlọ́run tó ní al-jazā'u lil-insāni illā lil-insān kò sí ẹ̀san kan fún dáadáa àyàfi dáadáa Ọlọ́run bá ṣàṣe dáadáa fún yín ọlọ́lá àkílẹ̀ ìlọ́lá ní dáwọ́ náà ní mọ̀ṣì wọn ní dáwọ́ fún yín jẹun ọlọ́lá àkílẹ̀ ìlọ́lá la hawla wala quwwata illa billahi wọ́n ní àwọn nínú àwọn sister wa mi àtàwọn brothers wa mi àwọn náà ti promise pé wọ́n fẹ́ ṣe the same thing àwọn náà máa fẹ́ bá kágò ẹrù máa bọ̀ ní Nàìjíríà wàláì ẹjọ́ ẹ bá wa ṣe Ọlọ́run bá ràn yín lọ́wọ́ gbogbo àwọn tá a fẹ́ ṣe náà Ọlọ́run bá kún wa lọ́wọ́ Ọlọ́run ò ní jẹ́ àmọ̀ṣì àní tọrọ aṣọ wọ̀ àní tọrọ bàtà wọ̀ tẹ bá rí ẹlòmíì ó ń rìn ní Nàìjíríà ó ń rìn bí ẹni tó yẹ pé bí wèrè ni kí dẹ̀ ti ṣe wèrè ṣùgbọ́n kò lówó láti raṣọ ni Ọlọ́run ọba máṣàwá ṣàánú wa Ọlọ́run ọba ò ní jẹ́ yín nípa aburú gbogbo àwa táwa ń dá sí oní 500 oní 1000 lóṣooṣù Ọlọ́run ọba bẹ̀ẹ́ ni ọba tààlà ọba tí ó jẹ́ pé ìbùkún rẹ̀ kò dópin Ọlọ́run ọba yóò máa bùkún yín o oore yín ò ní tán dáadáa tọ́lọ́run ṣe fún yín kò ní bàjẹ́ àgbọ̀ Ọlọ́run fún àwọn dókítà wa náà àlàáfíà tó yẹ kúrò Ọlọ́run máṣà máa ṣe fún yín ẹnáwó ẹnára yín fún foundation yìí abẹ́ Ọlọ́run ọba tààlà àwọn ọmọ yín náà Ọlọ́run ọba jẹ́ ọmọ ara láàánú gbogbo ilé yín Ọlọ́run má jẹ́ ó dàrú ọkọ yín náà Ọlọ́run bá gbàdúrà wọn bẹ́ẹ̀ náà ni àìsíyà wa ẹnì gbogbo náà ni ó jẹ́ pé àwọn náà máa ń fi ara wọ́n máa fi ń ṣiṣẹ́ yìí gbogbo ìgbà náà abẹ Ọlọ́run fún yín Ọlọ́run máa ṣàbà ṣe dáadáa fún yín gbogbo àwọn afáwà tí wọ́n máa ń wá Ọlọ́run máa ṣàbà gbàdúrà yín o àwọn afáwà sọ̀díìkì àwọn afáwà ayọlù àti gbogbo àwọn afáwà yòókù náà tí ó jẹ́ pé wọ́n máa ń wá sórí ètò yìí Ọlọ́run máa ṣàbà gbàdúrà yín o Ọlọ́run bá ṣe dáadáa fún yín ojú tí ẹ̀yin náà ti ń wo program yìí Ọlọ́run ò ní jẹ́ ó fọ́ gbogbo ẹ̀yin náà tí ó jẹ́ pé gbogbo olólùfẹ́ ètò yìí náà ni gbogbo ìgbà náà lẹ́yìn máa wá ní gbogbo ìgbà náà ni ó jẹ́ pé ẹ máa contribute bá a ṣe sọ̀rọ̀ náà lẹ́yìn náà máa show likeness lẹ́yìn máa show love ẹ máa share ẹ̀ náà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń jẹ àǹfààní rẹ̀ Ọlọ́run abẹ Ọlọ́run ọba àtàlà ọba tí ó jẹ́ pé kò ṣe àṣetì Ọlọ́run ò ní jẹ́ ṣàṣetì láyé yín ọláàánú Ọlọ́run mo sọ bẹ ọba tí ò pé méjì ọba tí ò pé mẹ́ta ọba tó jẹ́ pé ohun tó bá kún wí owó wí ohun tó bá dè ó di dídè ohun tó bá tó di tútú ohun tó bá sọ ẹ̀dá kan kò lè yé padà ọba tó jẹ́ ká ṣe yóò hùn ṣùgbọ́n kò ní ẹ bá ṣe mistake ó bí Ọlọ́run ọba náà ọba tàn lé gbogbo tẹ́lẹ̀ tó ọba tí ń bá ní ìṣòro wá sí òkú làkùn àrí tí a rúbi yìí náà wọ́n àlejò bí sáà ìṣòro báwo jẹ́jẹ́ báwo ìta ọ̀rọ̀ ọba tó mọ̀ ju àwa lọ àwọn ọba kàátà ju gbogbo àti tó máa ẹni tó bá ní tó máa sọ ni ó máa sọ ẹni tó bá gbéga nígbà gbéga ẹni tó bá ṣàánú níra àánú ẹni tó bá dùn nínú nínú ẹni tó bá palẹ̀ ní òun nírẹ̀rìn ẹni tó bá kọ́lé fún ní rírẹ́kọ̀ ẹni tó bá ra mọ́tò fún ní mọ́tò ẹni tó bá fún lọ́mọ ní ọmọ bí ẹni tó bá ní kó jèrè ọmọ ní jèrè ọmọ ẹni tó bá ní kó jẹ́ èèyàn ní jẹ́ èèyàn ẹni tó bá ní kó má jẹ́ èèyàn ẹ̀dá kò lè ní kó jẹ́ èèyàn á fi agbára Ọlọ́run ọba náà á fi Ọlọ́run lórí gbogbo ohun tó jẹ́ pé ìṣòro wa Ọlọ́run bá má ṣàṣàánú wa Ọlọ́run gbàdúrà wa Ọlọ́run bá gbogbo tẹ́ náà fẹ́ náà ṣàlẹ̀ Ọlọ́run má ṣàṣe fún yín àtẹ̀yìntẹ́ ń wò wá lọ́wọ́lọ́wọ́ àtẹ̀yìntẹ́ ìtù máa wò wá ìgbésí ayé yín Ọlọ́run má jẹ́ ó dàrú má jẹ́ ẹbí ló para yín má jẹ́ bínú para yín Ọlọ́run tí kí aburú má jẹ́ ìyá lé yín gbogbo ọ̀fọ̀ má jẹ́ ọbọ̀ sẹ́nu ọ̀nà lé yín ọlọ́lá àkìlẹ̀ ìlọ́lọ́ ó ti kí aburú àjálù Ọlọ́run bá má jẹ́ jálù yìí ọlọ́lá àkìlẹ̀ ìlọ́lọ́ gbogbo ẹni tó bá ní kẹ́ kú òun ni kó kú ẹni tó bá ní kẹ́ rà òun ni kó rà ẹni tó bá ní kẹ́ má ga òun ni kó má ga ẹni tó bá ní pé kẹ́ má jẹ́ èèyàn ni kó má jẹ́ èèyàn ẹni tó bá ní pé káwọn ọmọ yín kó má là òun ni kó má là gbogbo ẹni tó bá ní kẹ́ fọwọ́ gbọ́mọsìn òun ni kó fọwọ́ gbọ́mọsìn gbogbo ẹni tó bá ní káburú pa yín ọ̀dọ̀ rẹ̀ kì ní káburú padà sí láàmì sáàsà inṣàlá láàmì sáàsà inṣàlá Allahumma yassiru wala tu'assiru Allahumma yassiru wala tu'assiru Allahumma yassiru wala tu'assiru Allahumma innaka tasma'u kalami
ni Àmín. ọlọ́run máa ṣáà ń gbọ́rọ̀ wa àmín wọ́n tààrọ̀ ọmọ káàní ó mọ irú àyè tá a wà o wọ́n tà alámùsírì wa àlàníyẹtì ó mọ kọ̀ọ̀kan wa ọmọ bàbá wa láyé àpàdé kẹ̀ṣẹ́ omi amri kò sọ̀rọ̀ wa kan tó pamọ́ fún ìrẹ́ ọlọ́run wọ́n wọlá pé ìwọ náà ni ọba tó jẹ́ pé motomoto Àmín, kún fàyà ìwọ kún. náà ni ohun tó bá ní kó ṣe náà ní í ṣe ìwọ náà Àmín. ni ohun tó bá sọ òní ń jẹ́ bẹ́ẹ̀ ọlọ́run bá wọlá agbára rẹ wọlá ìrọ́dà rẹ á sì bẹ́ẹ̀ ni ọlọ́run bá sọ̀rọ̀ wa nírọ̀rùn Allahumma kún fàyà yassiru kún. wala tu'assiru Àmín. Allahumma yassiru wala tu'assiru Àmín. Allahumma ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين واجعلنا للمتقين اماما آمين. قل اللهم آمين. مالك الملك تؤتي الملك من تشاء àmín kún fàyà kún. وتنصر الملك من تشاء آمين. وتعز من تشاء وتذل من تشاء آمين. بيدك الخير آمين. انك على كل شيء قدير آمين. تولد الليل في النهار وتولد آمين. النهار في الليل وتخرج آمين. الحي آمين. من الميت آمين. وتخرج الميت من الحي àmín وترزق من تشاء بغير حساب اللهم لك الكل ومنك الكل ولك الكل بعد يا ربي وصلى محمد وعلى اله وصحبه وسلم ربنا اتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة آمين. وقنا عذابنا وسمي lójú gbangba àmín gbangba ó dá mi lójú kedere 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 ó dá mi lójú gbàdúrà mi gbà ó dá mi lójú gbangba bá wa gbàdúrà wa gòkè lọ Ọlọ́run bá wa gbàdúrà wa gòkè lọ Àmín, níbi àmín. tọ́wọ́ oṣù tó níbi tọ́wọ́ àjẹ́ ò lè nà gádé bá wa gbàdúrà wa gòkè lọ Àmín. èmi kan sáárá sọ lọ́hùn ọba èmi kan sáárá sọ lọ́hùn ọba ọba tí ò dójú àdúrà tì mí ọba tí ò dójú àdúrà tì mí o àmín kún fàyà èmi kún. kan sáárá sọ lọ́hùn ọba Àmín. subhana rabbika rabbil izzati amma yasifun àmín kún fàyà kún. ẹ ṣé gan ni sheik jazakallahu khairan kọ́lọ́hún kó má fi eléyìí ṣàṣemọ́ fún gbogbo wa àjọ àwa kó gbàjú bá a ṣe lérò lọ kó wá ṣe àforíjì fún wa nílé ayé àti lọ́jọ́ gbẹ̀ǹdẹ̀ àríkíámọ̀ kò sí bí èèyàn ṣe lè rìn kó rí mami gbogbo ìta bá sọ ń bẹ̀ tó kù díẹ̀ káàtó àbí ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe àforíjì fún wa gbogbo ìta bá wá sọ náà tó wá jẹ́ pé ó ṣe rẹ́gí lọ́dọ̀ ọlọ́run àti lọ́dọ̀ ẹ̀yin èèyàn náà kò ń ṣe pé bóyá ń ṣe la mọ̀ ọ́ sọ kò ń ṣe pé ń ṣe la perfect bí òun ṣe wípé ọlọ́run ló kọ́ wa mọ̀ ọ́ sọ òun ló kọ́ wa mọ̀ ọ́ ṣe àwa bẹ̀ lọ́run nínú ọlá ńlá ẹ̀ táwọn èèyàn tó jẹ́ pé ta bá tún parí program náà àwọn èèyàn tún máa ń text wípé àwọn enjoy topic tẹ́ choose yìí àwọn enjoy program yìí alihamdulilayi kò ń ṣe mímọ̀ ṣe wa kò ń ṣe pé bóyá kí èèyàn pọ̀ bóyá èèyàn thousands èèyàn millions no tó bá jẹ́ pé èèyàn 20 ló gbọ́ nǹkan tàdé wàá rí bíi mẹ́fà nínú ẹ̀ tán rí nǹkan tó jẹ́ wípé mo really enjoy nǹkan tí mo gbọ́ yìí alihamdulilayi rabbil alamin nǹkan tí èèyàn fẹ́ nìyẹn a dẹ̀ mọ̀ wípé ẹni tó bá ṣe nǹkan dáadáa ìwọ náà máa mọ̀ wípé nǹkan tí mo ṣe yìí nǹkan tí mo ṣe ó dáa nǹkan tí mo ṣe ó kù díẹ̀ káàtó nítorí ẹ̀ kò ń ṣe pé bóyá àmọ́ nǹkan tá à ń ṣe wà la mọ̀ àwọn nǹkan tá a máa ń ṣe bọ̀ kí ọlọ́run kó tọ́ wa sí ojú ọ̀nà kó má ṣì wá lọ́nà kó jẹ́ ká rí àwọn nǹkan tó dáa ká lè máa rí ṣe òun ni because ìgbà míì wà ó wù yàn láti ṣe nǹkan tó dáa but èṣù náà tún máa fà wípé àní rọ́ṣẹ̀ ìgbọ̀ kọ́lọ́run jẹ́ kí a rí nǹkan tó dáa láti máa ṣe kọ́lọ́run jẹ́ ká lè máa rí àwọn topics tó bá wà òkè tó máa dùn mọ́ Ọlọ́run nínú tó tún máa dùn mọ́ àwọn èèyàn náà nínú kọ́lọ́run jẹ́ kó lè máa jáde kọ́lọ́run wa kó wa jẹ́ kí ètò yìí kó máa ga sí ọlá kún fàyà kún ọlá ìjẹ́ kan ṣoṣo Ọlọ́run ọlá láhùlẹ̀ wàlá quwwata ìlà abẹ́là alẹ́ lazim brọ́dà mi àti sísà mi ẹ̀yin tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ àtẹ̀yin tẹ́ máa wò létà a dúpẹ́ lọ́wọ́ yín kí Ọlọ́run kó máa paná ìfẹ́ wa kọ́lọ́run kó jẹ́ ká máa bára wa nínú ayọ̀ àti àlàáfíà gbogbo ìgbà tá a bá máa tún wá ṣe program náà á ju notification síta á send flyer síta láti lè jẹ́ kẹ́ mọ ìgbà tó bá máa jẹ́ mi ò tí lè sọ pé bóyá gbà báyìí sí bóyá next week inshallah ní bá ṣe lè tight tó á tún wá ọjọ́ kan láti gbé ẹni topic tó bá máa ṣe wá láǹfààní wá
tẹ́ bá dẹ̀ fẹ́ ká treat any topic tẹ́ bá ní lọ́kàn, bóyá èyí tó jẹ́ pé ẹ fẹ́ ẹ ń rò ní tàbí ìtẹ́ ti wò yí pé òkè ó yẹ kán treat irú nǹkan báyìí nínú platform tẹ́yìn náà wà tó àjọ níní, ẹ lè kàn sí mi lórí WhatsApp number mi, kẹ text ẹ bóyá kẹ pè mí wípé mo máa like pé kẹ jẹ́ ká jọ discuss nípa ọ̀rọ̀ topic báyìí, ó wùn mí pé because gbogbo wa kọ́ la gbọ́n tán. Àwọn nǹkan míì wà tó jẹ́ pé ó máa wí pé mo máa dẹ̀ láì kan jẹ́ wa treat topic, but tẹ́ ẹ̀ bá sọ báwo la ẹ fẹ́ mọ̀, tẹ́lómi náà dẹ̀ tún máa jàǹfààní ẹ̀. Títorí ẹ̀ you are very very welcome anytime tẹ́ bá ní any topic tẹ́ bá rí wípé òkè ká gbé yẹ̀wò, kí Ọlọ́run kó ṣe dáadáa fún wa, kọ́lọ́run má fi lè ṣàṣemọ́. Orúkọ tèmi tí mò ń sọ̀rọ̀ kò tí ì yí padà, Dr. Zabby Sanusi láti ìlú UK. Bẹ́ẹ̀ náà ni àwọn ṣèkì wa Ìkòdú Nàìjíríà náà wà lọ́wọ́lọ́wọ́ báyìí, kí Ọlọ́run kó má kọ ìdí àìmọ̀ṣe sí wọn, kọ́lọ́run bá wa dáàbò bò wọ́n, ilé àtọ̀nà wọn kó má dojúrú. Ibi ìbàyìí la máa dúró sí lọ́jọ́ títí òní. Mo kí gbogbo yín ní kí ọlá ìkíta máa kíra ọjọ́ ìgbéǹde àríkíámù ìpè assalamu alaikum warahmatullahi wabarakatuh. Subhanaka Allahumma wa bihamdik wa ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu alal mursalin walhamdulillahi rabbil alamin. Ẹ̀yin tí a bá ti join wa lórí YouTube, bẹ́ẹ̀ náà la wà lórí YouTube, Dr. Zabby Talk Show lórí YouTube. Ẹ̀yin tí a bá ti tẹ like àti love láti lè follow wa lórí Facebook náà, please ẹ tẹ love ẹ tẹ follow kẹtù tẹ like, so that anytime tá a bá ń ṣe program lọ́wọ́ ẹ lè máa rí notification. Kọ́lọ̀ má ṣe lè láṣẹ mọ́. One love gbogbo lé o. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam warahmatullahi wabarakatuh.